gégùn o. Olúwa fà mí dìde. Bàbá jọ̀wọ́ o. Olúwa fà mí dìde. Adániwáyé mo ti dé. Olúwa fà mí dìde. Èmi ò lè lọ gégùn o. Rárá bàbá. Olúwa fà mí dìde. Ọlọ́run wá fà mí dìde o. Olúwa fà mí dìde. Adániwáyé o. Olúwa fà mí dìde. Ìwọ ni mo gbójú lé. Èmi ò lè lọ gégùn o. Olúwa fà mí dìde. Ìwọ ló fọ́ Ẹ́sítérì dìde. Ẹ̀rù lásán ni tó dáyà ọba. Ọkùnrin etí odò Bẹ́sáídà o. Agbára rẹ ló gbé dìde. Lórí akéte àìsàn ọdún méjìdínlógójì. Kò sóhun tágbára rẹ kò lè ṣe. Bàbá wa gbé mi náà dìde. Aráyé má fi mí ṣẹlẹ̀ yà mọ́. Jésù wá gbé mi náà dìde. Aráyé má yẹ̀yẹ́ mi mọ́. Adániwáyé wá gbà mí. Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Ìgbédìde àtòkè wá ni mo fẹ́ o. Èmi ò lè lọ gégùn o. Ẹlẹ́dàá mi mo fi ṣe láàánú. Olúwa fà mí dìde. Ọmọ tó bá ṣípá ni bàbá máa ń gbé o. Mo sádi ọmọ mọ̀ pé ó lè ṣe é. Mo ti sáré síwá, mo ti sáré sẹ́yìn bàbá o. Mo lọ sókè, mo lọ sódò, òfo ló máa já sí. Mo wá rí i pé ìgbédìde tòótọ́ wọ́n rẹ̀ ló wà o. Èmi ò lè dágùnkè o. Láì sí àtìlẹ́yìn rẹ̀. Bàbá fàánú gbé mi sókè o. Ẹlẹ́dàá ọ̀run ohun ayé. Olúwa fà mí dìde. Ọlọ́run Abraham, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù. Bàbá fà mí o, fà mí. Èmi ò lè lọ gégùn. Fà mí lọ síbi tó ga. Olúwa fà mí dìde. Adá mi mógo, Olúwa ògo náà dá. Adá mi mógo, Olúwa ògo ayé mi dá. Ó ta kókó, Olúwa ògo náà jáde. Bàbá. Adá mi mógo, Olúwa ògo náà dá. Ọlọ́run ẹlẹ́dàá mi. Olúwa ògo náà dá. Agbára ìṣẹ̀dá gbé jáde. Olúwa ògo náà jáde. Nínú Isaiah 43:7 lẹ́tí wí pé olúkúlùkù ẹni tí à ń pe orúkọ mi mọ́, nítorí mo ti dá fún ògo mi. Mo ti mọ̀, àní mo ti ṣe pé ògo tẹ dá mọ́ mi níbẹ̀rẹ̀ ayé mi là bàbá. Ọlá àti ọrọ̀ tẹ fún mi níbo ló wà? Àwọn ohun ìṣúra mi ọwọ́ ọ̀tá ló há sí. Fagbára tẹ fi ń jẹ́ Ọlọ́run. Olúwa pè wọ́n jáde. Adá mi mógo, Olúwa ògo náà dá. Adá mi mógo, Olúwa ògo ayé mi dá. Ó ti ta kókó, Olúwa ògo náà jáde. Bàbá. Adá mi mógo, Olúwa ògo náà dá. Adá mi mógo, Olúwa ògo náà dá. Ó ti ta kókó, Olúwa ògo náà jáde. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ gbé mi dìde. Ẹ̀mí mímọ́ mú mi jáde o. Ẹ̀mí mímọ́ gbé mi jágàndà o. Jésù. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀ o. Ẹ̀mí mímọ́ gbé mi dìde. Níbi táyé gbé mi pamọ́ sí.
olódodo yóò ṣe. Olódodo sátọ̀ Ọlọ́run wá tí ó dá ọ̀run òun ayé tó ní àtúnṣe lọ́wọ́. Ibikíbi tó ti ń gbọ́ mi àbí tó ti ń wò mí, jẹ́ ká jọ sọ fọ́lọ́run kó tún ìpìlẹ̀ wa ṣe o. Lórúkọ Jésù ìpìlẹ̀ nígbà tún ṣe. Àdániwá ayé bẹ ayé mi wò, bàbá gbà mí o. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Àdániwá ayé bẹ ayé mi wò. Ó ti dákòókò láti ṣe rere fún mi. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Ẹlẹ́dàá mi máa gbọ́. Àdániwá ayé bẹ ayé mi wò. Èmi náà fẹ́ dògo àgbáyé. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Olúwa fojú rere wò mí. Àdániwá ayé bẹ ayé mi wò. Èmi náà fẹ́ ṣe rere láyé. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Bàbá fàánú bá mi ṣe. Àdániwá ayé bẹ ayé mi wò. Mi ò fẹ́ ṣẹrú mọ́. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Ẹlẹ́dàá mi ò. Àdániwá ayé bẹ ayé mi wò. Ọwọ́ Olúwa lọ sílé wa. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Lọ ṣàtúnṣe. Àdániwá ayé bẹ ayé mi wò. Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Èmi ò lè dókè gùn o. Olúwa fà mí dìde. Bàbá jọ̀wọ́ o. Olúwa fà mí dìde. Àdániwá ayé mo ti dé. Olúwa fà mí dìde. Èmi ò lè dókè gùn o. Rárá bàbá. Olúwa fà mí dìde. Ọlọ́run wá fà mí dìde o. Olúwa fà mí dìde. Àdániwáyé o. Olúwa fà mí dìde. Ìwọ ni mo gbójú lé. Èmi ò lè dókè gùn o. Olúwa fà mí dìde. Ìwọ ló fọ́ Ẹ́sítérì dìde. Ẹ̀rù lásán ni tó dáyà ọba. Ọkùnrin etí odò Bẹ́sáídà o. Agbára rẹ ló gbé dìde. Lórí akéte àìsàn ọdún méjìdínlógójì. Kò sóhun tágbára rẹ kò lè ṣe. Bàbá wa gbé mi náà dìde. Aráyé má fi mí ṣẹlẹ̀ yà mọ́. Jésù wá gbé mi náà dìde. Aráyé má yẹ̀yẹ́ mi mọ́. Àdániwáyé wá gbà mí. Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Ìgbédìde àtòkè wá ni mo fẹ́ o. Èmi ò lè dókè gùn o. Ẹlẹ́dàá mi wo bí ṣe láàánú. Olúwa fà mí dìde. Ọmọ tó bá ṣípá ni bàbá máa ń gbé o. Mo sáàdì ọmọ pé ó lè ṣe. Mo ti sáré síwá, mo ti sáré sẹ́yìn bàbá o. Mo lọ sókè, mo lọ sódò, òfo ló máa já sí. Mo wá rí i pé ìgbédìde tòótọ́ wọ́n rẹ̀ ló wà o. Èmi ò lè dágùnkè o. Láì sí àtìlẹ́yìn rẹ̀. Bàbá fàánú gbé mi sókè o. Ẹlẹ́dàá ọ̀run òun ayé. Olúwa fà mí dìde. Ọlọ́run Abraham, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù. Bàbá fà mí o, fà mí. Èmi ò lè dókè. Fà mí lọ síbi tó ga tó ga. Olúwa fà mí dìde. Adá mi mọ́gàn Olúwa ògo náà dá. Adá mi mọ́gàn Olúwa ògo ayé mi dá. Ó takoko Olúwa ògo náà jáde. Bàbá. Adá mi mọ́gàn Olúwa ògo náà wá. Ọlọ́run ẹlẹ́dàá mi. Olúwa ògo náà wá. Agbára ìṣẹ̀dá gbé jáde. Olúwa ògo náà
Fagbára tẹ fi ń jẹ́ Ọlọ́run, Olúwa pè wọ́n jáde. Adá mi mọ́gàn Olúwa ògo náà á dá. Adá mi mọ́gàn Olúwa ògo ayé mi dá. Ó ti ta kókó Olúwa ògo náà jáde. Bàbá. Adá mi mọ́gàn Olúwa ògo náà á dá. Adá mi mọ́gàn Olúwa ògo náà á dá. Ó ti ta kókó Olúwa ògo náà jáde. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ gbé mi dìde. Ẹ̀mí mímọ́ mú mi jáde o. Ẹ̀mí mímọ́ gbé mi jágbàǹgbà o. Jésù. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀ o. Ẹ̀mí mímọ́ gbé mi dìde. Níbi táyé gbé mi pamọ́ sí. Mú mi jáde o. Mú mi jáde lọ síbi ayọ̀ mi. Gbé mi jágbàǹgbà o. Bí ìpìlẹ̀ bá máa jẹ́ kí lolódodo yóò ṣe. Olódodo sátọ̀ Ọlọ́run wá tí ó dá ọ̀run òun ayé tó ní àtúnṣe lọ́wọ́. Ibikíbi tó ti ń gbọ́ mi àbí tó ti ń wò mí. Jẹ́ ká jọ sọ fọ́lọ́run kó tún ìpìlẹ̀ wa ṣe o. Lórúkọ Jésù ìpìlẹ̀ nígbà tún ṣe. Àdáni wá ayé bẹ ayé mi wò. Bàbá gbà mí o. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Àdáni wá ayé bẹ ayé mi wò. Ó ti dákòókò láti ṣe rere fún mi. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Ẹlẹ́dàá mi máa gbọ́. Àdáni wá ayé bẹ ayé mi wò. Èmi náà fẹ́ dògo àgbáyé. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Olúwa fojú rere wò mí. Àdáni wá ayé bẹ ayé mi wò. Èmi náà fẹ́ ṣe rere láyé. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Bàbá fàánú bá mi ṣe. Àdáni wá ayé bẹ ayé mi wò. Mi ò fẹ́ ṣẹrú mọ́. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Ẹlẹ́dàá mi ò. Àdáni wá ayé bẹ ayé mi wò. Ọwọ́ Olúwa lọ sílé wa. Ìpìlẹ̀ nígbà tún ṣe. Lọ ṣàtúnṣe. Àdáni wá ayé bẹ ayé mi wò. Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Èmi ò lè dókè gùn o. Olúwa fà mí dìde. Bàbá jọ̀wọ́ o. Olúwa fà mí dìde. Àdáni wá ayé mo ti dé. Olúwa fà mí dìde. Èmi ò lè dókè gùn o. Praise the Lord. Praise the Lord. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò yìí ní alẹ́ yìí. I greet everybody. Welcome to this platform this evening. Lórúkọ ńlá ti Jésù a ò ní wá lásán. In the mighty name of Jesus, we will not come in vain, Àdúrà wa dẹ̀ máa gbà. and our prayer shall be answered. Lórúkọ ńlá ti Jésù ìyanu máa ṣẹlẹ̀ láyé wa. In the name of Jesus, miracles shall happen in our lives. Mo ní kẹ́ a mú iyẹ̀pẹ̀ díẹ̀ dání tá a bá ti ń bọ̀ ní alẹ́ yìí. I ask you to bring a little sand while coming tonight. Gbogbo Ọlọ́run gbà pé gbogbo wa ti mú un dání o. I believe, God, that every one of us have prepared and brings that sand. Ogun abúlé wa la fẹ́ dojúkọ lálẹ́ yìí. We are going to face the problem or the battles of our village. Attacking the powers of our village. Dídojúkọ agbára abúlé wa. A fẹ́ attack powers tó ń yọ wá lẹ́nu nílùú wa. We want to attack the powers that torment us in our village. Gbogbo wa la ní abúlé. Each and every one of us have a village. Àwọn agbọ́ntajọ́ mi Èkó àṣà lábúlé. The Lagosians also have villages. Èmi ò mọ̀, later ni mo mọ̀ pa lábúlé, mo dẹ̀ ti dàgbà. I didn't know. I knew that later, and I was old when I heard it. So mo ní kẹ́ bá mi invite àwọn èèyàn, ẹ dẹ̀ ti ń bá mi invite àwọn èèyàn.
I asked you to invite people, and I've seen that you have started inviting people. gbogbo ẹ̀yin ọmọ ọlọ́run ẹ máa bá mi share sínú group tí ẹ wà. All the children of God, please help me share this program into your personal groups and pages. gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kí wa ni mò ń rí o. Those of you greeting us, we cannot acknowledge you. èmi àti dáàdì sọ pé ẹ welcome. We all welcome you, I dey appreciate yín. and we did appreciate you. ká tó tẹ̀síwájú ní alẹ́ yìí. Before we proceed tonight, alẹ́ àdúrà lélẹ́yìí. tonight is a night of prayer, torí a fẹ́ lọ wó ilé èṣù palẹ̀. because we are going to demolish the house of Satan, a dẹ̀ máa tú oríṣiríṣi àwọn àṣírí. and we are going to reveal several secrets. àdúrà ti pọ̀ láti àárọ̀. There are a lot of prayers this morning. àwọn wo ló ní àṣálẹ́ ìní. Who are those people that have tonight? gbogbo ẹni wow ẹ ti ṣe 119 ẹ ti ṣe àṣìṣìn 121 Jesus Christ ẹ ṣe gan ni. Thank you very much for sharing the gbogbo platform. ẹ̀yin tí ẹ ti ṣe àníṣìn. All those people that have already shared this program, lórúkọ ńlá àti Jésù. in the mighty name of ọmọ Jesus, ní dáyé dání àjò yìí. heavens will not leave you alone. gbogbo ibi tí àwọn yín bá dé. Wherever your children may be, wọ́n máa bá ìrànlọ́wọ́ pàdé. they will meet with their helpers, ojú ọ̀wá ní ti ẹ̀yin gangan. and you shall not be put to shame. gbogbo ẹni tó wà lórí aago yìí. Everybody on this platform, ẹ bọ́ síwájú ilé yín kẹ́ bu yẹ̀pẹ̀. please go in front of your house and just grab ẹ the bu omi sun. sínú cup. Put it in a cup, ìyẹn tá a máa ń ṣe ní every Monday. just like we did every Monday. a fẹ́ bá ilẹ̀ sọ̀rọ̀. We want to talk to the land. a fẹ́ rán sí abúlé tí a ti bí We wa. want to send for the land to the place of our birth. so ẹ̀yin tí ẹ ò tí ì bu ti yín dání. Those of you that have yet to grab your ẹ sand, lọ bu iyẹ̀pẹ̀. please go and grab some sand. mo bẹ̀ yín ní o. I beg you. ẹ̀yin náà pè ní sand. ìyanu ni mo sọ pé bá mi bu sand ta lónìí. what do you mean sand? we are not in beach. mo ní ọmọ ìdodo òyìnbó rú. I asked my daughter to grab some sand for me. He's asking we are not in the beach. mo ṣe ṣe pàtàkì lọ́dọ̀ tún pé bíìṣì yìí sí mo tún wò pé ẹni sáǹdì sí mo rò pé tún lórúkọ kan tó tún pè lamẹ́ríkà ni o. Yeah, well, they call everything land in America, but sand is sand. làbọ̀ bá sikátẹ̀ bá dókè lọ́bù yẹpẹ̀ wá. I asked him to go and grab some sand, ọmọ ni wọ́n ti sì yẹpẹ̀. and he asked me what is that. mo ló tún tán o. I said that's mo it. bá bọ́ ọ̀tà mo lọ fi tó ń jẹ́ sáǹdì wọ́n And ta. I show her outside what is called sand. ẹ gbà mí lórúkọ Jésù àwọn oníṣẹ́ lásán. In the name of Jesus, we will not do in ọmọ yẹn vain. máa dorí mi rú láàárọ̀ kùtùkùtù. bàbá ẹ gbàdúrà. Father, in the name of Jesus, everlasting God, we thank you for your grace upon our life, upon every man or woman on this platform right now. We thank you for what you are doing. Thank you for what you have done in the life of these other people. Thank you, Lord, for what you will do tonight. Eternal of ages, I said our thanks in the name of Jesus. Amen. Father, Lord, we thank you because when we come unto you, you answer us. Father, we thank you tonight. We will call upon you, and we thank you because you will answer us. Every power of our village, every battles, every problem, every tormentor of our place of birth, we have come to challenge them tonight by the power and the amazing grace of the mighty God. Today, tonight, every power of our village that is working against us, against our destiny, against our family, against our marriage, against our finances, they shall be destroyed and put to shame in the name of Jesus. Amen. Father, Lord, we commit this platform into your hand, Lord Jesus. We surround man or woman that's present on this platform with your power and fire. Every power that may come with us to this platform tonight that say, yes, we will render this prayer, that this prayer will not be meaningful into our life. We call upon your fire to locate and destroy them in the mighty name of Jesus. Amen. Thank you for what you are planning to do tonight, and thank you for what you will do in the mighty name of Jesus. In Jesus' mighty name we pray. Amen, amen, amen in Jesus' name. Ẹ pe orúkọ ńlá àti Jésù. Call the mighty name of Jesus. Tí iṣẹ́ ò bá pẹ́ ni ní alẹ́ yìí. We don't have to waste our time tonight. Ẹnìkan ò kì í pẹ́ iṣẹ́ o. We don't have to waste our time Èrò ti tonight. pọ̀ gan lórí aago. A lot of people on the platform, Gbogbo ilẹ̀ máa rí tiyín ṣe. and all of you, you shall meet your miracle A ò ní tonight. wá lásán. None of you will come to in vain tonight, A ní ṣe é and we lásán. will not do in vain tonight, A dẹ̀ nígbà àgbàdo and we will àdúrà. not pray amiss. Gbogbo ẹ̀yin tí ẹ ti dé ní alẹ́ Those yìí. of you that are already here, Gbogbo yín ni mo rí o. I see all of you, Gbogbo yín ni mo kí. and I greet each and every Gbogbo one àwọn of tó máa you. wá ní Monday night. Those people that do regular callers on Monday Àwọn night, tí ò tí ì dé mo dá wọn mọ̀. those that are not yet here, I know them. Tó bá ṣe díẹ̀ tí ìbá ìtún ti rí In wọn. a while, if I didn't see them, Màá bẹ̀rẹ̀ sí ní pè and wọ́n. I start to call them, Mo dá wọn mọ̀. I know them. Mo mọ àwọn èèyàn tó wà lọ́ndà mi. I know those people that are under this Wọ́n máa platform. ń ya àwọn èèyàn lẹ́nu. It troubles some people or Pé kí- surprise some people. Ó máa ń surprise wọn ni. It surprised them. Wọ́n á ní màmá kílẹ̀
lẹ ṣe mọ̀. Mommy, how do you Mo know? mọ̀ ni. I know Torí pé a fi rán mi ni. because I was sent. Hallelujah. Amen. Ẹ jẹ́ àdúpẹ́ lálẹ́ Let's yìí. thank God tonight. Ká tó kọjá sábúlé wa. Before we go to our village, Ṣé ẹ dá abúlé tí yín I mọ̀? hope you know your village. Èmi dá abúlé mi mọ̀. I know my own village. Ṣé iná dá abúlé I yín hope mọ̀? you know your own Tó bá dé village. stage kan sí At a stage, mo máa ní kẹ́ kọ abúlé yìí I jáde. will ask you to write out your village. Tí gbogbo wa bá ti pèsè. When everyone is here, Àwọn kan ṣe ń wò pé a ṣì ń dúpẹ́ lọ́wọ́ there are o. some people that are still there, they're waiting. Màmá They're ṣì ń jó lọ́wọ́. the mommy is still dancing. Ẹgbẹ́ kí ló ní tẹ̀yìn ò fẹ́ jó? Why don't you want to dance? Gbogbo ọlọ́pẹ́ ní alẹ́ yìí. Everyone that's ready for Àwọn tó máa Thanksgiving ṣẹ́gun tonight, abúlé wọn lálẹ́ those people yìí. that overcome their village Àwọn tó tonight, máa rí ẹ̀yìn ogun abúlé wọn the lálẹ́ people that will yìí. see the end of the power of their village tonight. Ẹ bẹ̀rẹ̀ sí ni máa sọ pé alẹ́ mi They say lélẹ́yìí. tonight is my night. Ọjọ́ ayọ̀ mi rèé. Today is my day of joy. Ọjọ́ ìṣẹ́gun mi Today is rèé. my day of victory. Ọjọ́ ìṣelógo mi Today is my day nìyí. of glory. Ẹ lọ bu iyẹ̀pẹ̀ tí mo Go sọ o. go and make sure you get some sound Alẹ́ at yìí ní agbára all. gan. Tonight is powerful. A ti gbé ìgbésẹ̀ tó ní We have agbára. taken a great step. Lórúkọ Jésù ojú òde ní In tiwa. the mighty name of Jesus, Ẹ we kú orúkọ cannot ńlá be àti ashamed. Jésù. Call the mighty name of Ẹ kọ́kọ́ Jesus. máa dúpẹ́. Please thank God for Ọlọ́run us. mo dúpẹ́ pé o kà mí Lord, I yẹ. thank you. Count me worthy. Láàárín àwọn alààyè Among lónìí. the living today. Ọlọ́run mo yin ọ́ lógo. Lord, I glorify Ẹ you. bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, in the name of Jesus, God of mercy, Ẹ̀mí mímọ́ o merciful ṣeun. Lord, I thank you. Ọba I àwọn worship ọba o you. ṣeun. King of kings, I Alágbádá thank iná you o that you ṣeun. count me Ẹlẹ́rù ni worthy. You yóò count ṣeun. my children worthy. Ẹ̀mí You àwọn count my wòlíì family gba worthy ọpẹ́. to be alive Ayérayé gba and to ẹ̀yìn. be a partaker of this program tonight. King of kings, I said our thanks in the mighty name of Jesus. Thank you for your amazing grace upon our life, for our family. Thank you for your support. Thank you for your favor. Thank you for leading us aright. We thank you for all that you are doing in our life, in our family. Mighty Lord, I said our thanks in the name of Jesus. Thank you for the grace you have given to us to be here tonight. Thank you for what you are purposed to do in our life tonight. Thank you for what you will do. Thank you for the power of our village that torment that stand against our life that you shall destroy tonight. Thank you for the liberty that we shall receive tonight. Thank you for the deliverance of tonight. Thank you for the power and the fire that will fight for us tonight. Mighty Lord, I said our thanks in the mighty name of Jesus. King of Jésù, kings, I said our thanks in the name Olúwa of Amen. Ẹ wẹ pariwo ní alẹ́ yìí. Shout tonight. Ọlọ́run mo dúpẹ́ pé mi ní wá wòran. Lord, I thank you. I will not be an onlooker tonight. Mi ò ní pa irọ́ fún yín. I will not lie to you. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ nínú ìdè. There are some people in bondage, Ọ̀pọ̀lọpọ̀ la dẹ̀ fẹ́ tú and a sílẹ̀. lot of people want to be set free. Ìpàdé alẹ́ yìí This meeting kì tonight í ṣe ṣeré-ṣeré o. is not a play. Ìpàdé alẹ́ This yìí is prayer night. kò sí pé ọmọ ẹ̀ lágbájá kan nìyí. It is not one person or the Ẹni bá other. máa wó dànù kò wó. Somebody whoever will be destroyed will be Ẹni bá máa destroyed. kú kó kú dànù. Anyone that will die. Lórúkọ ńlá àti In Jésù. the mighty name of Jesus. Ogun ayé ò ní borí The tiwa. battles of war will not overcome us. Ogun ènìyàn ò ní gbé wa And the mì. part of that man, strong man, will not Gbogbo ẹ̀yin overcome tẹ́ us. ṣíà prógrámù yìí Those lálẹ́ people that yìí. have shared the program tonight, Ẹni tó pè mí ń súre the fún yín. God that called me is praying for you. Torí ẹ̀ ń bá mi ṣe evangelism. Because you are helping me to evangelize the Bí ẹ̀dẹ̀ gospel. ṣe ń ṣe yẹn, As you are doing so, ojú ò ní tì you yín. will not be put to Ẹ shame. dúpẹ́ yọkan yìí sí. Please thank this Thanksgiving Àwa again. dúpẹ́ yọkan sí. Then we thank another Àbọ̀ one. sínú àrùnṣẹ́ And then we nìyẹn. go to work. Alẹ́ yìí ẹ sọ pé èṣù ti dárùn. The devil is in trouble tonight. Ẹ̀yà lórí prayer line. You people on prayer line, Ohun tó kẹ̀ ní kẹfí sọ ti yín you o. I just want to say you with a loud voice. Ẹ̀yin tí ẹ wà lórí Those Facebook. of you on Facebook, Kẹ́ ẹ̀ tẹ̀ léra wọn léra and wọn. just write it and write it and Èṣù write ti it that, dáràn. that devil is in trouble Èṣù ti tonight. dáràn. Devil is in trouble Ohun tonight. èṣù ti ó ti The wó. problem of battle of death is defeated. Agbára abúlé wa ti The dáràn. power of our village is in trouble. Àwọn oṣù abúlé wa ti The dáràn. witches of our village is in trouble. Àwọn àjẹ́ abúlé ti The ways dáràn. and our place is in trouble. Yéè, àwọn olóògbé ní abúlé ti And the dáràn. people, the people of occultic people in our village is in Ẹ trouble. gbórúkọ Jésù. Call the mighty name of Jesus. Ẹni mo dúpẹ́ lálẹ́ yìí. Lord, I thank you tonight Pé mi ò ní wá àwa that I náà. will not come in vain. Pé mi ò dẹ̀ ní ṣe orí That wa. I will not do in vain. Ẹgbẹ́ sáré gbà á. Father, in the Ẹ̀mí name mímọ́ of ṣé o. Jesus, Ọba God of ọba mercy, ṣé gan ni. merciful Lord, I Torí thank mi you, ò I ní wá worship lásán o. you, that I Ẹni will ò ní not wá come bá in wọn vain wòran. tonight. I thank you, I Àṣálẹ́ will mi not ni pray in àṣálẹ́ vain. yìí. I will not Èṣù be in ti vain dáràn ní tonight. alẹ́ And yìí. thank you, Tọ́lọ́ máa but ti ọkọ today, mi. my O ò ní jẹ́ liberty, kí a wá my freedom, wòran. my deliverance is assured. Olùgbàlà In ó ṣe the gan. mighty name of Ọba Jesus. ọba ó Thank ṣe. you, Lord, because I will not be in vain. I will not ask in vain. I thank you, Lord, because you will deliver me. You will set me free from the powers of our village. In the mighty name of Jesus, you will set my children free. You will set my wife free. In the mighty name of Jesus, as I have come to you tonight, Father, we thank you that we are not in vain. Amen. Ẹ jẹ́ àpòrúkọ ńlá àti Let's Jésù. call the mighty name of Ẹ jẹ́ Jesus. àdúpẹ́ ẹyọkan yìí sí. Let's thank God again. Ẹ bá mi sọ fún Olódùmarè. Tell God, Mo dúpẹ́ páyé mi máa gbà túnṣe I lálẹ́ yìí. thank you that my life will be renewed tonight. Ẹ bá sọ fáwọn èèyàn bá ṣe wọlé. Tell people as they are coming Ẹ lọ in, gẹ́ẹ̀tì yẹ̀pẹ̀ go and yín. grab a sand. Ẹni ọ̀nà lẹ́yìn ní kẹ́tì bù. Grab it from the front door of your Ẹ house. bá sọ fún Olódùmarè. Tell God, Mo dúpẹ́ pé I thank èmi ò ní you wá lásán. that I will not come in vain.
ní alẹ́ yìí Tonight, alẹ́ ayọ̀ ló máa it's a jẹ́ night of joy. alẹ́ ẹ̀rí mi ló It máa is night jẹ́ of my miracle and kí testimony. àwọn apẹ́lẹ́yìn tó dé Before the late come and come back, mo dúpẹ́ pé mo máa rí tèmi I ṣe thank you because I will be mo dúpẹ́ pé successful. mo máa rí ọpẹ́ I ńlá thank you dá that we give a gift thanksgiving. ẹ wò àti ipò àwa 128 la We ṣe wà have not ní many, we more people. We are not. oh àti 132 In the name of Jesus, we are just 132. ẹ bá ń dúpẹ́ Help me thank bẹ́ẹ̀ God ni gbogbo àwọn èèyàn that wọ̀nyí among these people, ẹ kọ́ jáde write it out. eléyìí ṣe church tá a ní mọ iye This wa is not a church that will not know our numbers. àti pé 30 minutes o It's just without láàrin representing àwa 131 yìí among the people on the platform already. ọlọ́run ò ṣe Lord, I thank you màá rí tèmi ṣe that I will be successful. àwọn àtọkọ mi màá rí My tèmi ṣe children and my family will be Ẹ sáré successful. gbàdúrà. Father, in the Ẹ má wojú name of network Jesus, yẹn o. God of Ọlọ́run ò mercy, ṣe gan ni. merciful Lord, I thank you among the people on this platform láàrin àwọn tonight. tó ń Lord, bẹ I lórí thank aago you yìí that you will meet ò with me ṣe gan tonight. You tó will ló máa set bá me mi free. pàdé You will ní deliver ọ̀nà me ìyanu from the powers ló of máa fi bá ayé ability. mi You will pàdé destroy every olùgbàlà ò power, ṣe every gan spirit that's agbára má working jẹ́ against kó my ṣe life and my ọba success. àwọn ọba ò In ṣe the mighty name ọlọ́run of kò Jesus, ṣe you will put all the demonic and robber to shame in my life. In the mighty name of Jesus, Lord, I thank you tonight. You will restore me my glory. Amen. ẹ porúkọ láti All Jésù the mighty name of ẹ Jesus. sọ fún Olódùmarè Tell God ogun tó bá mi débí the látàbúlé wa problem that come with me from my village to this platform tonight. ìjẹ́ mọ̀ kankan Do you know something? ogun abúlé The power of the village. á tẹ̀léyàn wọnú church He will follow you to the church. á dẹ̀ bá yín wọnú He mọ́ṣáláṣí will go into the mosque with you. mo ń sọ bí ogun abúlé ṣe ní agbára tó I'm telling you how powerful the powers of the village are. ogun eléyìí This problem kì í ṣe pé àwọn Christian nìkan ló ní does not affect only the Christian. ẹ bá ń pa àwọn Muslim Call the Muslim as well. ẹ bá ń pọ̀rọ̀ ẹ̀yìn Call kèfèrí your friend that are herbalists. ẹ sọ pé ẹ láìkì wọn That gan I like you. Tell me your friend you like him so much. lẹ́sẹ̀ ní kọ́ wá That is gbàdúrà why you want him to come and ṣe ní pray kógun ti ṣẹ́ so ni that he may be overcomer. ṣe lórí platform On this eléyìí platform, gbogbo èrò ló gbà everybody is invited kájọ ṣoríire for us to ni succeed together. àwọn tó máa ṣoríire pẹ̀lú Those people nídà that will succeed with me, torí ìdílé Ajíbádé because the family of àwa ni number Ajibade, one we are number àwọn one. number two The dà number two, where wọ́n máa they sọ pé àjọ máa that ṣoríire will be ni successful together. àjọ máa We ṣoríire will be ni successful àjọ máa together. gbégbá We will ọpẹ́ be ni thanks. We give thanks. àjọ máa di We aláyọ̀ will ni be joyful ẹ wo together. ibi tí mo lọ́pọ̀ lálẹ́ Where yìí I'm going tonight is so ẹ much. bá wo gbogbo last week Look at last week before the and last the week before the ẹ máa rí last. wípé You will observe. bíbélì ni mo fi kà And jù we are talking of Bible a ọ̀rọ̀ lot. lásán jù We talk a lot. alẹ́ eléyìí Tonight ọlọ́run àdúrà ló pọ̀ is a jù night of prayer tó dáa fẹ́ wó nǹkan lulẹ̀ because we want to destroy àwọn kan something. fẹ́ forí ko Some people want to carry the àwọn kan fẹ́ problem, gbé ẹrù and wọn some people want to carry the evil ẹ load. pariwo ní alẹ́ Shout yìí tonight, ọlọ́run dá mi mọ̀ yàtọ̀ Lord, meet with me tonight. dá ọmọ mi mọ̀ yàtọ̀ Lord, meet with my children specially ṣé tonight. ohun ọ̀tọ̀ fún mi lálẹ́ Do a yìí new thing in my life tonight. ogun ọjọ́ pípẹ́ jẹ́ ọṣẹ́ The age-long problem, let it be over ẹ sáré tonight. gbà á Father, in the name of Jesus, God of mercy, merciful Lord, Holy Spirit, meet with me tonight. Meet with me especially tonight. Meet with my children tonight. Meet with my wife tonight. In the mighty name of God, all age-long problem, all ancient problem in my mother and father's house. Father, neutralize and destroy them in my life tonight. Every problem, every power, every spirit that says we don't let me go, every satanic and demonic hand robber assigned to my life, Father, destroy them tonight. Render their power useless. Amen. orúkọ Jésù Amen. mo pe iná I call fire. mo pe iná I call fire. Holy Ghost fire Mo pe iná ẹ̀mí mímọ́. Holy Ghost fire Iná ẹ̀mí mímọ́. kí ó ní kálukú ẹ ti ní tí mo gbé sórí screen Let everybody observe what I put on the screen. ẹ follow ẹ bẹ́ẹ̀ Oh, you are following as well. inú ẹ̀mí mímọ́ o Holy Ghost fire. inú ẹ̀mí mímọ́ Holy o Ghost fire. inú ẹ̀mí mímọ́ Holy o Ghost fire. ó yá gbogbo ibi tí a wà yẹn Everywhere we ó yá are. sọ di iná So turn it to fire. ó yá sọ di iná Turn us running to fire. Sọ di iná. Turn it to fire. Sọ di iná. Turn it to Sọ fire. di iná. Turn it to Sọ fire. di iná. Turn it to Sọ fire. di iná. Turn it to Sọ di fire. iná. Turn it to Sọ di fire. iná. Turn it to Fire. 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 Iná. Fire. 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 Iná. Fire. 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 Iná. Fire. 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 Iná. Fire. Iná. Fire. Iná. Fire. Iná. Fire. Iná. Fire. Iná. Holy Ghost. Iná. Fire. Iná. Fire. Iná. Fire. Iná. Fire. Iná. Holy Ghost. Iná. Fire. Iná. Holy Ghost. Iná. Fire. Iná. Holy Ghost. Iná. Fire. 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 Iná.
gbogbo ibi tí a wà pátápátá. Everywhere we are. Ó yá sọ ọ́ di iná. Turn it to fire. Torí ìjà alẹ́ yìí. Because of tonight, fight and battle is not our battle. Nítorí pé ìjà yẹn ni. But it is your battle, O Lord. Gbogbo Ọlọ́run ọwọ́ iná. Every hand of fire. Ọwọ́ iná. Hand of fire. Tí òkùnkùn. Of the devil. Tí wọ́n dálé ayé wa. That they have been placed upon our life. Wọ́n fi ń jọ ayé wa lẹ́nu. That we used to torment our life. Wọ́n fi ń da ayé wa láàmú. That láàmú. used to scatter our life. Iná ìgbénijà. Father, fire of fire that fight for us. Ó yá máa jò báyìí. Ó yá continue to rain now. Iná ìgbénijà. Rain of fire. Gbogbo ẹni tó bá ní iná lórí fóònù. Every man that has fire on their phone. Kọ́ máa tẹ̀ jáde. When you press the fire now. Àwọn tí wọ́n ní sign yẹn. Those that don't have that sign. Kọ́ máa kọ fire. When you to write fire. Kí àwọn míì tó dé. Before some late come and call. Mo fẹ́ kẹ́ tètè gba iná. I want you to receive that fire. Kẹ́rí pé ẹ gbọ́dọ̀ máa predict tí mo fẹ́ ṣe. You cannot predict what we are going to do. Torí ẹ̀mí mímọ́ ló ń darí èmi. Because it's the spirit that leaded us. Tó bá dẹ̀ ní kí n ṣe ni mo máa ṣe. I do what the spirit asked me to do. Gbogbo ibi tí ẹ wà yẹn màmá. Wherever you are, mommy. Ọlọ́run sọ ọ́ di iná. God turn it to fire. Ó yá ó di iná. Turn to fire. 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 Gbogbo ẹ̀mí tó ń bá yín gbé. Every spirit that dwell with you. Ẹ̀mí tí ẹjọ́ ń sùn. The spirit that you slept together. Àwọn ẹ̀mí tí ẹjọ́ ń jí. The spirit that wake up with you. Ẹ̀mí tí ò gbà yín láyè láti ṣe rere. The spirit that not allow you to prosper. Ẹ̀mí tí ò fi ògo hàn. The spirit that not allow glory to show forth in your life. Ẹ̀mí life. tí ò jẹ́ kí ìlérí ó ṣẹ. The spirit that not allow covenant to be fulfilled. Mo bèrè fún iná orí ìjẹ́ báyìí. I ask for the fire from the altar now. Iná máa jó. Fire consume them. Iná máa jó. Fire consume them. Fire consume them. Fire consume them. Gbogbo agbára tí ẹ wá nínú Jésù every power that we seek in Christ that could not find. Ó yá kó di iná. They then consumed by fire. Agbára tó lò máa túnú lé yíká. The fire that say will destroy your household. Agbára tó máa bà ìgbéyàwó yẹn jẹ́. The power that say will destroy your marriage. Agbára tó ní ẹ̀ní rọ́mọ bí. The fire that say you will remain childless. Agbára tó sọ pé ẹ̀ní láyọ̀. The fire that say the power that say you will not have joy. Agbára tó sọ pé ẹ̀ní ní àlùyọ. The power that say you will never succeed. Agbára tó sọ pé òfo lẹ máa mú bọ̀. The power that say you will be wasted. Mo béèrè fún iná. I ask for fire. Tí kò láàánú òṣì. Fire that have no mercy for the devil. Ó yá iná kó máa jó ọmọ báyìí. May that fire consume them now. Iná Olódùmarè kó run wọn dànù. Fire of Most High consume them now. Mo béèrè fún iná. I ask for fire. Mo rán iná lọ sí abúlé yìí. I send for fire into your villages. Iná wọnú abúlé yìí. Fire go into your villages now. Láti orí wa. From our head. Dé ẹ̀kọ́nú ẹsẹ̀. To our toe. Ó yá kó gba iná. Receive fire. Orí wa gba iná. Our head receive fire. Ó yá gba iná. Receive fire. Ó yá gba iná. Receive fire. Orí wa gba iná. Receive fire. Orí wa gba iná. Receive fire. Orí wa gba iná. Receive fire. Ẹ̀dá wa gba iná. Receive fire. Ìwọ ẹ̀dá yìí. You are our spirit. Ó gbọ́dọ̀ gba àbọ̀dé. Our inner man must not be fortunate. Iná Olódùmarè. Fire of the Most High God. Gbogbo ìlú tí wọ́n ti bí wa. Every places where we were born. Tí wọ́n ti ń fi ogun jà wá. That they are tormenting or trouble our life. Àwọn eléèdì òkùnkùn. All the temple of the devil. Tó ń bẹ ní ìlú tí a ti bí wa. That brethren in the place of Baaba. Ó yá iná kó jó wọn. May fire consume them. Mo ní iná ọ̀run wọn sọ. Fire consume them. Ní alẹ́ yìí. Tonight. Ó yá iná máa jó wọn. Fire consume them. Ọwọ́ iná dà. Our hand of fire. Ó yá iná wọn sọ. Destroy them. Ogun tó fi ń jà wá nílùú wa. The battle that they wage in our place of battle. Wọ́n máa gbà wá láyè ká bí ọmọ. That will allow us to have children. Àwọn ò ní jẹ́ ká jèrè ọmọ. They will not allow us to benefit from them. Àwọn ọwọ́ tó ń yọ wá lẹ́nu. Every hand that torment our life. Tọ́lá àwọn máa paralyze ògo wa. That say they will paralyze our glory. Àwọn máa pa ọmọ ọmọ wa lọ́wọ́. That they will kill our children. Àwọn ò ní jẹ́ ká ní ayọ̀. That will not allow us to have joy. Ọwọ́ abúlé tó ń dà wá láàmú. The hand of the village that is troubling our life. Ọwọ́ abúlé tó ń yọ wá lẹ́nu nílùú Amẹ́ríkà. The Amẹ́ríkà. hand of the village that torment us in US. Ní òkè òkun. In abroad. Ní Nàìjíríà. In Nigeria. Ní Cameroon. In Cameroon. Ní Ghana. In Ghana. Ní Italy. In Italy. Ẹ gbọ́ Olúwa. Hear the word of the living God. Ó yá ọwọ́ iná yẹn kó máa May jóná. that hand of fire consumed by fire. Gbogbo ọwọ́ ibi yẹn kó gbiná sọ̀rọ̀. Every evil hand consumed by fire. Ó yẹ gbiná sọ̀rọ̀. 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 Consumed by fire.
ìjà ńlá ni alẹ́ yìí. Tonight is a great battle. Ọlọ́run má jẹ̀mú ìpè. God of covenant. Ọlọ́run àtìlẹ́yìn. God of backward and Ó yá backwards. ja ogun wa ní We àjà yìí. fight our battle to victory tonight. Gbogbo ẹni tó ń gbọ́rọ̀ mi. Every man that hear my word. Aṣọ tí ogun abúlé yìí dáwọ̀ The yìí. garment of the problem of your household. Tó níbẹ̀ ṣe rí tí ò pé That yín. say the way you walk Ní wastefully ìbẹ̀rẹ̀. from the beginning. Ní ìbẹ̀rẹ̀ ayé In the yín. beginning of your life. Kó tó di pé ó tún wá ń da díẹ̀ The díẹ̀ boys báyìí. was getting a little bit better. Tó wá ní báwọn ọmọ yín ṣe bá bẹ̀rẹ̀ He said that nìyẹn. is how your children will start in poverty and in penury. Mo pa ní I àṣẹ. decree, Ọlọ́run kò dáná sun wọ́n. may fire consume them. Ẹ̀mí apọ́ni lójú. Every spirit of tormentor. Ẹ̀mí tó máa ń pọ̀ wọn mọ̀ ọ̀dún yín Every lójú. spirit that torment people from our village. Ẹ̀mí tó máa ń pọ̀ wọn máa búlẹ̀ tì yín lójú. The spirit power and the spirit that torment them in our village. Ẹ̀mí tó máa ń pọ̀ wọn mọ̀ ìyá àti bàbá yín The lójú. spirit and the power that torment your motherly and fatherly bone. Ẹ̀mí yẹn kó gbiná May lálẹ́. that fire, that spirit be consumed by fire tonight. Wọ́n tí ọwọ́ bọ àgbàlá I ọ̀hún see lọ. forth my hand into the Ó heavenlies. gba iná àṣẹ And I jáde. receive fire of authority. Wọ́n dàálù ẹ̀yẹ nìyẹn And I wọ̀nyí. send it forth into your lives. Mo kí ọwọ́ mi bọ àgbàlá I ọ̀hún. send forth my hand into the Mo heavenly. kó àṣẹ jáde. And I receive authority. Mo kó iná mọ́. And I receive fire with Wọ́n dàálù authority. ẹ̀yẹ And nìyẹn I wọ̀nyí. send it forth into our lives. Wọ́n fẹ̀yìntì àgbélébùú. I brought back to the Mo cross. sọ̀rọ̀ àṣẹ And I jáde. send the word of authority out. Gẹ́gẹ́ bí ọmọ As a wòlíì. child of the prophet. Ẹ gbọ́ Olúwa Hear the lẹ́nu mi. word of the Mo living tí God. ọwọ́ bọ àgbàlá I ọ̀hún. receive, I send forth to the heavenly. Mo kó iná jáde. And I receive fire. Iná tó ń tú ìdè. The fire that break bondages. Iná tó ń já ìdè. The fire that destroy Iná tó ń bondage. ṣẹ́ ogun. The fire that overcome. Iná tó ń wọlé ogun The balẹ̀. fire that destroy the Iná tó weapons of bàṣẹ́ the ọ̀tá world. jẹ́. The power that destroy the works of the Gbogbo ẹni enemy. tó rí àmì Every ṣe. man that can say amen. Mo da iná yẹn I lóye. receive that fire into you. Amen. Ẹgbà tó sílẹ̀. Amen. You are free. Amen. You are free. Amen. Now. Amen. Now. Amen. You are free. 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 Amen. In the name of Jesus. Amen. Àwọn tó ní yín lára. The people that bring hardship into your life, Á da ìrìn àjò wọn rú. they destroy and will scatter their journey. Àwọn tó ń fi ọ̀gànjọ́ òru ní ìrìn àjò The ayé yín. people that worked in the midnight concerning your life, Tọ́nà àwọn dẹ̀ máa da ayé yín and they lánàá. say they will continually tormenting your life, Tọ́nà àwọn dẹ̀ máa kàn yín and they lójú. say they will put you in penury and in poverty. Níbo ni wọ́n wà? Where are they? Àwọn tí sọ pé ẹ̀ ní láyọ̀. The people that say you will never have joy. Àwọn tí wọ́n láyà tó tún fọwọ́ sọ̀yà. People that are bold enough and they beat their chest. Wọ́n náà fẹ́ àwòbá sí láyé It's mọ́. unless they cease to live, Wọ́n announce ọjọ́ kú. they have announced the day of their death. Ọ̀run palẹ̀ wọn mọ́. May heaven destroy them. Lórúkọ tí bàbá. In the name of the Father, Lórúkọ tí ọmọ. in the name of the Son, Lórúkọ tí ẹ̀mí and mímọ́. the name of the Holy Spirit. Ọ̀run palẹ̀ wọn May mọ́. heaven destroy them. Mi ò tí ì ní màmá Ṣadé ní Oxford o. That mommy from Oxford, we are here to see Mi you, ò tí ì ní mommy. Sista Yewande o. Sister Yewande, we Mi are ò tí ì waiting ní for Sister you. Nike. Sister Nike, you are Mi ò waiting tí ì for ní you. Yalaje. Yalaje, Ẹ where lọ bá ń wá are wọn you? jáde. Please look for Mọ̀mí them. Kẹ́rì tẹ bá ń bẹ lórí aago ẹ̀ comment. Contact them, Mọ̀mí please. Adéhùnmí. That mommy, Ok, ọ̀dà kan mo ti rí yín. I've Mo seen you. pa ní àṣẹ I ni. decree, Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ti ń bá mi bọ̀ yìí. all these people that have been following Ẹ gbọ́dọ̀ me, mí sí ẹ. you must not miss Mi it. ò rí màmá South Africa yẹn The gbọ́n mi ò tí ì mommy rí from wọn. South Mo Africa, pa ní àṣẹ. I decree, Ojú òní tí you yín. will not put to shame. Iná ni mo bèrè I fún o. ask for À fire. ń lọ sí ìpele kejì. We are going to the second phase. A fẹ́ bèrè inú We ẹlẹ́ẹ̀kejì. want to ask for fire again. Àṣálẹ̀ iná làṣálẹ̀ yìí. Tonight is a night of fire. Tó ogun fẹ́ ṣí tìpótìpò. That the problem want to be evacuated and Tìkítìkí lógun fẹ́ destroyed. ṣí. The problem want to be uprooted. Ogun tó lọ́wọ́ ní jí ẹ The láyọ̀. problem that say we not allow you to have Ẹ joy. máa pe iná báyìí. We are called fire now. Ẹ̀mí bá ti ń pe As fire. I'm calling fire, Ẹ máa pe fire. and you will call him Tí fire. bá ti ń gbọ́ Holy Ghost fire, Holy Ghost fire, But Holy the Ghost boy, fire. iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́. English ni kẹ́nà sọ̀rọ̀. Holy Ghost Holy Ghost, fire. fire. Holy Ghost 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 Fire. Baba Fire. Oya Fire. Holy Ghost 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 Fire. Yes Fire. Holy Ghost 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 Fire. Oya Fire. Fire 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 Holy Ghost. Fire Fire. Fire Fire. Fire Fire. Fire Fire. Baba Fire. Fire Fire. Fire Fire. Fire Fire. Fire
Aṣẹ́gun bẹ́ẹ̀. Amen. Iná ìgbẹ̀nijà. Níbi tí a so yín máa tí. Where have been tied down. Ní abúlé yín. In your village. Tí wọ́n jẹ́ kẹ́ rí ògo. They don't allow you to enjoy your glory. Wọ́n jẹ́ kẹ́ gbádùn ayé yín. They don't allow you to enjoy your life. Wọ́n gba destiny lọ́wọ́ yín. They took your destiny away from you. Wọ́n gba ọkọ tó yẹ kẹ́ fẹ́ lọ́wọ́ yín. They took away your rightful husband. Wọ́n gba ọmọ tó yẹ kẹ́ bí lọ́wọ́ yín. They took away your rightful children. Ayọ̀ tó yẹ kẹ́ ni wọ́n gbà. The joy that is supposed to have they take away. Wọ́n wá fi yín sọ́nà Èkó. And they just put you in Lagos. Wọ́n wá fi yín sọ́nà òkè òkun. And they put you abroad. Wọ́n ní kẹ́ lọ máa yí mọ́. They say just go and strive. Wọ́n ní kẹ́ lọ máa yí mọ́. They say go and struggle. Òpin ti dé lálẹ́ yìí. The end has come tonight. Nítorí ìjà ńlá la ó fò níjà. Because tonight is a great battle. Ìjà ńlá la ó fò níjà. Tonight is a great battle. Oṣó ilé ẹ múra ogun o. Witches go and get prepared. Àjẹ́ ilé ẹ múra ogun. The wizard go and get prepared. Èmèrè ilé ẹ múra ogun. Familiar spirit go and get prepared. Jésù ló lórí ogun àwa. Jesus is our temple. Ó bẹ̀ lẹ́yìn wa. He is with us. Ẹni bá fojú pa ìdàwọ́ bá. Anyone that try us. Ẹni tó bá fojú pa ìdàwọ́ bá. Any that try our problem. Bó ogun lọ. They will be destroyed. Agbára ilé yín bógun lọ lálẹ́. Amen. Agbára ìlú yín ó bá ogun lọ. Amen. Ẹ gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi. Hear the word of the living God. Mama, ẹ ní bá ogun lọ. Mommy, you will not perish in the battle. Ẹ máa borí ogun yìí. You will overcome the battle. Ogun tó fẹ́ sọ yín di dàkúdà. The problem that want to turn you to non-entity. Ẹ wo báyìí kọ́ lè ṣe bẹ̀rẹ̀. This is not how you started. Ẹ rántí ni. Don't you remember? Gbà tó ti gbà sílẹ̀ lọ́wọ́ Once yín. they took it away from you. Ó ṣe mí bí kí n máa gbàdúrà mo fẹ́ sọ̀rọ̀. I just want to pray but I need to talk. Wo ìgbà tí wọ́n gbà lọ́wọ́ yín. When they took it away from you. Ẹ fúra ni. You did not observe it. Wọ́n wá jẹ́ kí ẹ bí ọmọ kọ̀ọ̀kan máa gbọ́mọ yẹn kọ kiri. They allow you to have a child and carry that child all about. Wọ́n jẹ́ kí ẹyin bí ọmọ mẹ́ta fún bàbá mẹ́ta. They allow you to have 3 children for 3. Ẹni mo kọ ibi ní alẹ́ yìí. I reject evil tonight. Ẹ sọ pé alẹ́ mi lélẹ́yìí. Tonight is my night. Ta ló fẹ́ pa yín lára nínú ẹ̀mí? Who want to kill you spiritually? Ta ló fẹ́ initiate yín sínú agbára òkùnkùn? Who want to initiate you into the satanic world? Ọwọ́ tó ti ìlú wá. The hand that come from the village. Tó dẹ̀ gbé àgọ́ alágọ̀wọ̀. And that is still putting in other people's gap. Tó dẹ̀ yọ yín lẹ́nu. And they're tormenting you. Iná tú àṣírí ẹ̀. Fire expose them. Iná tú àṣírí wọn. Fire expose them. Mo ní iná tú àṣírí wọn. Fire expose them. Bàbá. Father. Orí la pè yìí. You are the head. Yeah. Agbára abúlé ti gbọ́rí lọ́wọ́ yín. The power of the village are taking away the headship from you. Wọ́n ti jẹ́ kẹ́ mú ìyàwó yín lájẹ́. They now ask you to take your wife as witches. Ìyàwó yín ò ṣàjẹ́. Your wife is not a witch. Abúlé náà ti gbà sílẹ̀. They took it away from the village. Wọ́n ti rán ọmọbìnrin kan sí yín They láti have abúlé. sent a lady to you from the village. Agbára méjì láti abúlé yín. And that lady is a familiar spirit from the Ọkọ̀ wa village. gbà tí ọwọ́ They yín. come and take that belong to you. Dádì ẹ ti dáràn. Daddy, you are in trouble. Ẹ ti fàyàlú láyà. You have slept with her. Ṣùgbọ́n mo ní ìdánilójú I pé. have an assurance that ẹ ní àyè kan tó wà fún yín. there is yet another chance for you. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín lálẹ́ yìí. I tell you that tó bá tonight. jẹ́ ọ̀run ló rán mi If the níṣẹ́. heaven have sent me. tẹ́mi ò bá bá òkùnkùn lọ́wọ́ bàbá If Ọlágúnjú. I did not meet the satanic power from my father in the Lord. tí èmi náà dẹ̀ sinmi sínú And I'm òkùnkùn. not rely upon the demonic Ẹ̀yin bàbá power. yìí. You these fathers. tí wọ́n ti gbà látọwọ́ That they yín. have been taking goodness away from you. tó ti lọ dọ́ọ̀pù ẹ̀ padà And they sábúlé. have been dumping it back to your place of nítorí life. ìfàyàkú àyà. Because of your intercourse with a woman. alẹ́ yín ni alẹ́ yìí. Tonight is your night. tẹ bá lè gbàdúrà. If you can pray. tẹ bá gbàgbọ́ nínú ìpè yìí. If you have faith and believe in this calling. ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kì í gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ obìnrin o. Some men don't believe the woman calling. tẹ bá wà lára ọkùnrin. If you are among the men tí ìyàwó yín force. that your wife is forcing, tí ẹ wá gbọ́n tó ń sọ. come and hear what she's saying. àwọn màmá kan sọ pé wọ́n ní ìyá onígèlè yìí kí ló fẹ́ sọ. So this woman with a stylish hairstyle, what is he going to say? gèlè testimony nìyẹn. It's a guy, it's a style of testimony. gèlè agbára. It's that of power. gèlè iná. It's part of fire. gèlè ayọ̀. It's the power of joy. àwọn ọ̀làjà máa wé gèlè Who ayọ̀. are those people that have that hair tie of joy? àjọ máa wé ni. We are going to tie it together. ẹ gbọ́ Olúwa lẹ́nu mi. Hear the word of living God kí ló from pa me. yín lẹ́kún. Why are you crying?
ẹkún ni wọ́n jogún fún yín. They have inherited crying for you. ọ̀run gbà lọ́wọ́ yín. Heaven take it away from mo you. bèrè fún iná. I request for fire. kí n tó wọnú iṣẹ́ ìránṣẹ́ yìí Before lọ. we go into the ministration tonight, a fẹ́ kọ orin. we want to sing. tó wo oníṣègùn la. mo ní ẹ̀mẹ́ta lọ ẹ̀mí yẹn ní kí n kọ orin yẹn. That spirit asked me to sing that song three times. ẹ̀mẹ́jìlá kọ́ o. We sang it twice. just 2 times. We sang it twice. ẹ̀yin èèyàn dẹ̀ rán mi létí. And you people didn't remind me. ẹ rán mi létí. You didn't remind me. ṣé wo tó ti gẹ́tì ẹ̀ máa bọ̀ mí o. kẹ́ ẹ máa sọ pé mo máa rí tèmi ṣe lálẹ́ Just yìí. say, I will be successful tonight. tó bá ti ń kọ́ tẹ̀ ń gbọ́ As ohun she's ẹ̀. singing it and you are hearing torí ẹni tó her fẹ́ voice. ṣiṣẹ́ ti dé. Because the worker is ẹ máa bá already mi here. welcome the king of kings. Help me welcome the King of the Kings lord of lords. and the Lord of Lords. ọlọ́run bẹ̀rẹ̀ àti The òpin. beginning and the end. ẹ máa kí dr jesus. The Doctor Jesus. tọ́mọ yẹn bá ti ń kọrin pé As- ó ní As ṣẹ́gun the ńlá child wá singing that nìyí. the great physician is here. ẹ máa bá mi sọ And you pé continue to say, welcome sir. welcome, sir. ẹ máa wá ṣe You amen. will say amen. The great physician now is near, the sympathizing Jesus. He speaks the drooping heart to cheer. Oh, hear the voice of Jesus. Sweetest notes in seraph song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung. Jesus, blessed Jesus, your many sins are all forgiven. Oh, hear the voice of Jesus. The veil twists you and God is riven. Redemption wrought by Jesus. Baba. Sweetest notes Thank you, Lord. in seraph Thank you, Lord. Thank you, song. Lord. Sweetest name on mortal You are tongue, worthy, O Lord. sweetest carol ever sung. Jesus, blessed Jesus, all glory to the dying Lamb. I now believe in Jesus. I love the blessed Savior's name. I love the name. Begin to say of amen, amen, Jesus. amen. Sweetest notes in seraph song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung. Jesus, blessed Jesus, his name dispels my guilt and fear. No other name but Jesus. Begin to say amen. Begin to Amen. type amen. Amen. Begin to My type soul amen. delights to hear the precious name of Jesus. Sweetest notes in seraph song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung. Jesus, blessed Jesus. Amen. Orúkọ Jésù. Amen. Ó yá mo bèrè fún iná. As for fire,
iná tó máa palẹ̀ ogun mọ́ lálẹ́ yìí. Fire that will destroy all the problem of our life tonight. Kò sẹ́ tó lè ré bàbá ọmọ àti There is mẹ́ta no lọ́kàn one kọjá. that can triple over the Trinity. Ọlọ́run mẹ́ta lọ́kàn là ń pè yìí. Power of Christ in being one. A ti bèrè fún iná We have àkọ́kọ́. asked for the first fire. Ẹ̀kejì nìyí ẹ̀kẹta This rèé. is the third time. Bàbá ọmọ Our Father and the Son àti ẹ̀mí and the mímọ́. Holy Spirit. Ẹyọ kan tá a máa bèrè This sí. is the only one that we are Àwa going to jẹ́ orígun ask. mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Be the four corners of the Ṣùgbọ́n tí world. ẹ̀kẹta But rèé. this is the third time. Iná la wọlé wa. Amen. Mo bèrè fún iná. I ask for fire. Fire of the Lord. Iná Ọlọ́run. Ó yá wọlé wa. Amen. Holy Ghost fire. Amen. Fire. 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 Holy- Fire. Holy Ghost. Fire. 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 Holy Ghost. Fire. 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 Iná. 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 Fire. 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 Iná. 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 Fire. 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 Holy Ghost. Fire. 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 Holy Ghost. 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 Aṣẹ́gun bẹ́ẹ̀. Amen. Ẹ gbọ́ gbogbo iná tí òkùnkùn dá lórí yìí. All the Satan and demonic fire upon our lives. Inú ẹ̀mí mímọ́ jó dànù. Holy Spirit fire consume them. Gbogbo iná òkùnkùn Every satanic fire tí wọ́n dá sí àgọ́ that yìí, have been put upon our lives tí ò jẹ́ kẹ́ ẹ ṣe rere. that not allow us to prosper. Iná tí òkùnkùn fi ń yọ ayé yìí The lẹ́nu. fire that the devil is using to torment our lives. Inú ẹ̀mí mímọ́ The jó. Holy Ghost fire consume them. Mo lójú wọn nu. Fire consume them. Iná ni wọ́n sọnù. Holy Ghost fire consume Iná ni them. wọ́n dànù. Holy Ghost fire consume Iná ni them. wọ́n sọnù. Holy Ghost fire consume them. Iná ni wọ́n dànù. Fire consume them. Iná ni wọ́n dànù. Fire consume them. Iná ni wọ́n dànù. Fire consume them. Aṣẹ́gun bẹ́ẹ̀. It shall be so. Tá a bá ń sọ nípa agbára abúlé, If we are talking of the power of the village, ẹ jẹ́ àṣì Psalm 11. let's go to book of Psalm verse number 11, chapter number 11. Psalm chapter 11. Tí a bá ń sọ̀rọ̀ nípa abúlé, If we are talking of the village, à ń sọ̀rọ̀ nípa ohun tó ní agbára. we are talking of a powerful thing. Ohun tó ní agbára là ń sọ nípa We are ẹ̀. talking of powerful thing. Ohun tí ẹnikẹ́ni ò gbọdọ̀ fi ṣeré. The thing that no one should play or joke with. Àwọn kan ń bẹ nínú abúlé wa There are yìí. some people in our villages, Àwọn oníṣẹ́ míì. they have no other job Àfi kán bá ti ènìyàn just to jẹ́. destroy people's lives. Wọn ò níṣẹ́ o. They don't have job. Ẹ jẹ́ ká wò ó. Let's look at it. Verse 3. Verse number 3. Ìpìlẹ̀ bá bàjẹ́, Where's the foundation be destroyed? kí ni olódodo lè ṣe? What can the righteous do? A ti gbàdúrà yìí rí. We have prayed this prayer before. A ti ka Bible passage yìí rí. We have read this Bible passage Mo ti before. jẹ́ ká mọ̀ wípé We are led you to understand ohun tí olódodo lè ṣe wà. there are things that the righteous could do. Nǹkan tí olódodo lè ṣe There pọ̀. are a lot of things the righteous could do. Ọ̀run máa dáwọ́lé nẹ́tíwọ̀kì yìí o. Heavens will touch the network. Mo ti ń wo nẹ́tíwọ̀kì yìí, ó dàbí pé ẹrù ló pọ̀ lórí láptọ̀pù mi. I'm looking at the network. It appears there is a lot of apps on my laptop. Yeah, so ó dà pé mo máa ní di laptop mi. I will need yet another laptop. Ọlọ́run gbọ́, ẹ̀yin náà ló máa lò. Ẹ̀yin lẹ́ máa rà mí. And God will use you. Ọlọ́run gbọ́. And by God's grace, God will use Torí you. èyí tó ń ṣọrùn mi bíi ti kọ́lí, ẹ̀dìyẹ tó gbé kọ́lí yìí. This one is not doing well. Aṣáàdúpẹ́ tó jẹ́ pé abájúbádé kí n má pa yẹn títí ẹ̀yà fọgbọ́n sí. Àbí òyìnbó kọ́lí lẹ́nu máa wá kiri ni. Bàbá oníbàbà, ò ní pa mí. All the Chinese is not doing well. Bọ́mọdé bá máa pa mí láyọ̀ máa yá ṣojóró fún. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Hallelujah. Amen. Now, Listen, ye, tá bá sọ nípa abúlé, if we're talking of village, lórúkọ Jésù ayé wa ò ní dìbàjẹ́. our life will not be Mo ti sọ destroyed. fún wa tẹ́lẹ̀. I told you before,
mo ní tí ìpìlẹ̀ bá bàjẹ́. If the foundation be destroyed, kí ni olódodo lè ṣe? what can the righteous do? olódodo lè gbàdúrà. The righteous could pray. tó olódodo bá gbàdúrà. If the righteous pray, tó bá gba right prayer. if he pray the rightful prayer at the right time. and at the right time, olódodo máa ní ìtúsílẹ̀. the righteous will have deliverance. ogun máa ṣẹ́ fún olódodo. And the problem will be over for the righteous. àwọn kan máa sọ wípé. That some people will say àwọn gbàdúrà àwọn ti deliverance tó ẹ̀mẹ́fà. that they are praying and have done deliverance severally, like 6-7 times, wọ́n láwọn ò ṣe nǹkan kan mọ́ o. and they are not doing nothing no wọ́n more nítorí ogun ò ṣẹ́. because the problem still remains. ta ló bá yín sọ bẹ́ẹ̀? Who told you ẹ that? ti gba the right prayer at You the right have time. not prayed the right prayer and at the right time and the right place. ó dẹ̀ máa ń jẹ́ kó rẹ èèyàn. Sometimes you get weary or tired. ó máa ń jẹ́ kó sú èèyàn. You get fed up. ó máa ń jẹ́ kí èèyàn fi gbogbo ojú yẹn wo àwọn pastors You wípé look kọ́kọ́ at láti gbogbo yẹn kó dànù some kúrò. people with the same people, the same pastor, all the same, all over. ṣùgbọ́n ní alẹ́ yìí But tonight, ayé wa ní our díbàjẹ́. life will not be destroyed. mo sọ ní alẹ́ yìí I tell you tonight, àwa máa rí ìtúsílẹ̀ we o. will have our deliverance tonight. ẹ bá mi kí bàbá Akínwálé Yẹmí wọ́n tún fi ẹni sẹ́yìn ẹ̀ ẹ bá ń kí wọn káàbọ̀ sórí platform yìí. Great that our Father, welcome to the platform. àwọn kọmitì wa ní Nàìjíríà nìyẹn. It's our committee from Nigeria. ẹ bá ń kí wọn. Help me welcome him. yìí náà ti wà bẹ́ẹ̀ yìí náà máa dá sí gbogbo tá à ń ṣe lálẹ́ yìí. Now you will be a partaker of what we're doing tonight. náà tí mò ń lọ nìyí This is where I'm going tó dáa fẹ́ gbàdúrà. because we want to pray. ẹ bá wò ní last week If yẹn you look at last week, àgbàdúrà tán. we did not finish the prayer. a máa lọ sí orí ogun abúlé yìí lórí àwọn ọmọ We wa. are going to this village, power of the village concerning our children. agbára abúlé yìí ló ń da ayé ọmọ mi It láàmú. is the power of the village that is tormenting the life of some children. lórúkọ náà àti Jésù ayé àwọn èèyàn dẹ̀ In the bàjẹ́. name of Jesus, our children's life will not be kí là ń destroyed. sọ nípa agbára abúlé? What are we talking concerning the power à ń of the sọ village? nípa agbára ìpìlẹ̀. We are talking of foundational power. ẹjọ ìmọ̀ nǹkan tẹ́lẹ̀ yìí sọ o jẹ́ sáré wò please can you pray for me táwa lórí aago ẹ jẹ́ sáré dá wọn lóhùn. lórúkọ náà àti Jésù ayé wa ò ní díbàjẹ́. Our life will not be destroyed. tí mi ṣe kí má máa fi fóònù sẹ́gbẹ̀ẹ́ nìyẹn o ẹ má bínú o. Don't be annoyed. lórúkọ náà àti Jésù ayé wa ò ní Our díbàjẹ́. life will not be destroyed. tá bá sọ nípa abúlé If we are talking of the village, gbogbo ènìyàn ló níbi tó ti ṣàn wá. everybody have where they come from. gbogbo ara níbi tá a ti wá. We all know where we originate gbogbo from. ara a lè sọ pé ọmọ Èkó 100 wà mí You báyìí. might say Lagosians, about 10 Lagosians are here. kò sí bàbá ẹni tó ní Èkó. Everybody owns Lagos. kò sí bàbá ẹni tó ní Èkó. Nobody owns Lagos. a ní ìpìlẹ̀. We have a so foundation àwọn ibi tá a ti wá yẹn tá a ti ṣàn wá. where we originate from, tí wọ́n ti bí ìyá wa àti where bàbá wa. our mother and father was born, tí wọ́n ti bí wọn wá. where they were born. Ọlọ́run gbọ́. God knows. àwọn ogun ìpìlẹ̀ yìí là ń These sọ nípa are ẹ̀. we are talking of the foundational problem of that place. gbogbo bí wọ́n ṣe bí wa bí wọ́n ṣe mọ̀ wá. As wọ́n lè má bí àwa sí abúlé. As we were born and raised, we might not be born in the village. àwọn wo ló wà lórí platform yìí lálẹ́ yìí. Who are those on this platform tí tonight wọ́n bí wọn sí abúlé. that were not born in the village? tí wọ́n bí ìyá wọn sí That their abúlé. mother or father was not born in the ẹni village? tí ìyá wọn tó bá bí ìyá tí wọ́n sábúlé. If your mother was not born in the village, kó sọ pé yes. just say yes. ẹni tí wọ́n bá bí òun fúnra rẹ̀ sábúlé. If you are not born in the village, kó sọ pé yes. just say yes as tó bá ti well. bí ìyá ẹ̀ sí If abúlé. your mother was born in the village tàbí wọ́n bí bàbá tiẹ̀ sí or your abúlé. father was born in the village, ẹ ti kó nú ẹ̀. you are part of it torí ìyá yẹn ló máa dín pẹ̀lú. because they will be dealing with that mother tọ́ba dẹ̀ ti ń dín pẹ̀lú ìyá. as they are dealing with the mother àbí bàbá. or the ó father. ti kàn yín náà. Then you are a partaker of it. ṣùgbọ́n mo sọ fún yín pé But I tell you ẹ máa bọ́ ní alẹ́ that yìí. you'll be delivered tonight. mo máa sáré tún gbàdúrà. I will pray speedily. kẹ́ bá mi pe àwọn tó yẹ kó tún gbàdúrà yìí Help wọlé. me invite some people that need this prayer. bíbélì pé tí ìpìlẹ̀ bá ti The bàjẹ́. Bible says if the foundation be destroyed, pé kí ni olódodo fẹ́ what ṣe. can the righteous do? iṣẹ́ tí olódodo fẹ́ ṣe la fẹ́ ṣe lálẹ́ yìí. We want to do the work of the righteous tonight. ní abúlé In the village, wọ́n máa ń di èèyàn. you can be cursed or spell. wọ́n máa fi èdì di èèyàn. They might confuse you or put a spell on you. tó bá ti ṣépè fún yàn. Once you are cursed, pé bó o ṣe lọ yẹn ló ṣe máa that padà. way you go is the same way you are coming back. àwọn tó fi sílẹ̀ sábúlé The yìí. people that you left on this village, wọ́n dẹ̀ máa bẹ́tẹ̀ they will ẹ̀ be ní. better than you. èpè wo lẹ̀yin gbà. What type of curse did you receive? èdì wo ló ń dì yín. What type of spell was put on àwọn you? ọmọ mi èdì ló ń dì There are wọ́n. some children, they were acting under the spell. Ọpẹ́yẹmí tí mò ń
ń sọ ní last week. The boy we are talking about last week. Èdì ló dì í. He might be working under his wọ́n tún spell. máa wá fẹ́ni tó wà lábẹ́ èpè. And they will see somebody, they bring somebody under that have a wọ́n tún máa wá problem. fún ní èpè. And that person will now curse him. mo pàṣẹ I báyìí decree right now, gẹ́gẹ́ bí ikọ̀ as a minister of àti God, ìríjú as a minister of tó God, sinmi lórúkọ that Jésù rely upon the name of tí kò Jesus sinmi alone, lé agbára that do kankan not rely on any other power, lórí ìsọtẹ̀wà lábúlé that yín. under the bondage where we are in your ó village, yá ẹ gba ìtúsílẹ̀. receive freedom now, ẹ gba ìtúsílẹ̀. receive liberty ẹ bá now, mi pe àwọn ọ̀rẹ́ yín wọlé call báyìí. your friends now, ẹ ní àkókò ìtúsílẹ̀ wọ́n that ti dé. this is the time of deliverance. bí ẹ ṣe ń ṣe yẹn As you are doing so, Ọlọ́run dá yín lọ́rùn. God will hearken unto your ẹ prayer. lẹni tẹ́ fẹ́ pé o You don't know who you are prodding. ẹ mọ nǹkan tó ń ṣe You don't know lọ́wọ́lọ́wọ́. what he's doing or what ó he's lè going múra kó through. wégele bíi He tèmi. might dress beautifully like me, ẹ wò ó kó tún yí báyìí. and he might be ó máa ṣe stylish. báyìí lórí He Facebook. might be stylish, ṣùgbọ́n kó jẹ́ pé ogun ń jà á. and he might be in big problem, ẹ kọ̀ tú sílẹ̀ and ni. you just deliver ó him. pàṣẹ bí ọmọ I wòlíì. decree as a child of the prophet, iná tún yín sílẹ̀. may fire set us lọ́wọ́ free ogun abúlé. from the power of the Tó ń jà yí village àwọn ọmọ yín that's lógun. tormenting our tó ń children, jà yí ọkọ yín that's lógun. tormenting your husband. mo pa láṣẹ I ni. decree now, mo ní iná tún yín I say sílẹ̀. fire set you iná tún free, yín sílẹ̀. fire set you ẹ free. gbọ́ ni mo ní iná tún yín I say sílẹ̀. fire deliver ọwọ́ iná tún you. yín The sílẹ̀. hand of fire set us ọwọ́ iná tún yín free. Hand sílẹ̀. of fire set us lọ́wọ́ ẹ̀mí free. yẹn. On that from the Tó ń power, ti abúlé jà that yìí. spirit that is working Lọ́wọ́ with ẹ̀mí you, yẹn. that spirit tó ń ti abúlé that gbàṣẹ is lọ́wọ́ coming, yín. that's operating from the village to take away your ó job. yẹ gbọ́rọ̀ I hear olúwa. the word of the living ó God. yẹ ẹgbà We ìtúsílẹ̀. are liberty. ẹgbà ìtúsílẹ̀. Receive liberty. ẹgbà ìtúsílẹ̀. Receive iná deliverance. tún yín lẹ̀. Receive liberty. iná tún yín lẹ̀. Receive deliverance. iná tún yín Fire lẹ̀. set you free. iná tún yín Fire lẹ̀. set you iná free. tún yín Fire lẹ̀. set you iná free. tún yín Fire lẹ̀. set you free. iná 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 tún yín Fire sílẹ̀. set us free. ó yẹ gbàgbára. Receive power. ẹ gbàgbára. Receive power. ẹ di aṣẹ́gun. Receive power. ẹ gbàgbára. Receive power. bí ẹ ṣe ń wọlé ẹ As di you are alágbára. coming, receive power. ẹ di alágbára. Receive power. ẹ di alágbára. Receive power. ẹ di alágbára. Receive power. màmá kan send message sí mi nísìnyí. Just mommy sent a message. wọ́n náà wọ́n send ẹ̀ sínú group àwọn. He said they send it to their group. wọ́n náà wọ́n ní 900,000 èèyàn níbẹ̀. He has 900,000 people there. èmi mọ̀ bí arọ́ ni o. I don't know. bọ́ mi fẹ́ sọ pé rọ o. It's not a so lie. possible. It's possible. Is it possible? ọ̀dà àmọ̀ tó bá possible. We will know if it's possible. màmá yẹn àdà fún yín. That mommy, you'll be orí blessed. WhatsApp lọ ti send ẹ̀ sí mi They sí. send me on WhatsApp. wọ́n náà wọ́n send ẹ̀ sí wọn. They send it to them. báwọn tó wá ń send ẹ̀ sí wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan And o. they send it to them one by one. yẹn èrò máa dé o. That many people will ẹ come. gbọ́rọ̀ olúwa. Hear the word of Iná God. tún yín lẹ̀. Fire set you free. iná tún yín lẹ̀. Fire set us lọ́wọ́ ọwọ́ free. tó ń jẹ yín From níyà. the hand that is tormenting Ọwọ́ tó our dè yín life. nígbèkùn. The hand that put us in Ọwọ́ tó bondage. sọ pé ẹ̀ ní lọ. The hand that say we will Ọwọ́ not tó sọ go. pé ẹ̀ ní The rọ́gọ̀lù. power that say you not enjoy Iná your tún yín lẹ̀. glory. Fire set Iná us tún free. yín lẹ̀. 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 Fire set Iná us free. ìgbédìde o. The fire of Ó tún yín sílẹ̀. set us free. Ó tún yín Fire sílẹ̀. set us free. Ó tún yín Fire sílẹ̀. set us free. Ó tún yín Fire sílẹ̀. set us free. ayé yóò ní bàjẹ́. Our life will not be destroyed. ayé ẹlòmíì tó bàjẹ́ abúlé ló wà. The people, some people's life that destroys in the village. Mama Janet ní Canada sọ pé I sent it to my group too. ajá fún yín. That mommy said to our group, mommy will be God will bless gúrùpù you. màmá ẹ̀dẹ̀ ni èrò kúrú gúrùpù wọn There's a bàjẹ́. lot of people on her group. mo gbọ́dọ̀ olúwa lẹ́nu mi o. Hear the word of the God from me. èṣù pòfo lórí ayé yín. Satan has been defeated in your life. mo ní èṣù pòfo. I say Satan has been defeated in your Òkùnkùn life. dáràn. The power of the darkness has been Lórí ayé yín wasted o. concerning our life. òkùnkùn jẹ̀bi. Satan has been put to ẹni shame. tá a gbéṣẹ́ lé The lọ́wọ́. man that has been assigned pé kó wá yọ yín lẹ́nu. to torment our life. ẹni tá a gbéṣẹ́ lé The lọ́wọ́. man that has been assigned pé kó wá jẹ yín to níyà. come and punish your ó yá life. ọ̀run bàtí ẹ̀ May jẹ́. heaven destroy their power. agbára májẹ̀mú tá lọ́fà That the ikú. power of God destroy them. mo ní ọ̀run tá I lọ́fà. say arrow of death locate ọ̀run them. tá ní ọ̀fà. Arrow of death locate ẹ̀yin them. èèyàn yẹn gbàgbára. These people receive power tó dáa fẹ́ ṣiṣẹ́ ní alẹ́ yìí. because we want to walk tonight. àwọn kan ti ṣe extend sínú Some gúrùpù ní people are sá. sending to the group. bí ẹ ṣe ń ṣe yìí. As you are doing that, ọ̀run kéde yín. heaven will pronounce you. ọ̀run kéde yín. Heaven will pronounce you. ọ̀run kéde yín. Heaven will proclaim Aṣẹ́gun you. bẹ́ẹ̀. It shall be so. kí ni wọ́n máa ń ṣe fún yàn gangan ní abúlé. What are things that are done in the village? wọ́n máa ń de èèyàn mọ́lẹ̀ ní abúlé. They can tie you down in the village. kí ni iṣẹ́ tí agbára abúlé yẹn máa ń ṣe. What is the power or the functions of that power of the tí wọ́n village? bá de èèyàn mọ́lẹ̀ ní When abúlé. someone is tied down in the village, irú ẹni bẹ́ẹ̀ lè wà lókè òkun. that person may be living abroad. kò ní rí iṣẹ́ ṣe. He will not have a good kò job. ní rí ọkọ fẹ́. He will not have a kò ní husband. ní He ìyàwó. will not have wife. gbèsè ló máa fi gba ayé He ẹ̀ will máa be jẹ. in debt all his life. gbogbo tó máa jẹ́ kó láyọ̀. Everything that will give him joy, ó máa pa á he lẹ́kùn ni. will be causing pain. gbogbo tí ó ṣe látàbúlé. Everything that you do in the village tó ń gba omijé lójú that yín. causes you to cry,
Ọlọ́run má jẹ̀mú bàjẹ́. May heaven destroy them tonight. Lórúkọ ńlá àti Jésù May the Ọlọ́run power, bàjẹ́. I say heaven destroy tonight. Lórúkọ Jésù In ọ̀run the bàjẹ́. name of Jesus, Ẹ heaven pariwo destroy báyẹn them. porúkọ ńlá àti Let's shout Jésù. now and call the name of Ọlọ́run fọwọ́ Jesus. agbára tú mi sílẹ̀. Father, set me free by your powerful Lọ́wọ́ hand ogun abúlé from wa. the powers of our village. Ó yá tú mi sílẹ̀. Set me free. Mi ò gbọdọ̀ wá I lásán. must not come in vain. Mo gbọdọ̀ lọ pẹ̀lú I ìdáláre. must go with. Ẹ jọ̀ọ́. Mo gbọdọ̀ lọ pẹ̀lú I ìdáláre. must go. I must be free. Ọlọ́run tú mi sílẹ̀. Father, set me free. Tú mi sílẹ̀. Set me Ó free. yẹ gbàdúrà yìí. Father, in the name of Jesus, God of fire, mighty Lord, Father, set me free from the powers of the village that tormenting my life, my destiny. Holy Spirit, set me free. In the mighty name of Jesus, set my children free from the powers of the village. Set Oh, my yeah, wife yeah, free from the pátá, powers pátá. of the village. Ó yá, máa tú In mi the sílẹ̀. mighty name Lọ́wọ́ of agbára Jesus, ìlú Spirit wa. of the living God, oh yeah, set me Ẹ̀yin agbára free ìlú. from the powers of my village, from the Lọ́wọ́ agbára powers of ìlú my wa. village. Father, Máa set tú me mi free. sílẹ̀. Mighty Lord, set me free from the powers Jésù, of the village. Olúwa Father wa. says, set me free. Amen. Hey. Jésù Olúwa wa. Amen. Gbogbo ẹni tó rí ohùn mi gbọ́. Everyone that can hear my voice Ní alẹ́ yìí. tonight, Agbára àṣàṣe. the power of despair, Agbára ìdì. the power of curse, Agbára ẹ̀fún. every power of the enemy, Agbára èpè. every power of curse, Agbára àránsí. every power of arrow, Kó má bàjẹ́. may be destroyed. Kó má May bàjẹ́. be destroyed. Mo ní kó má Be bàjẹ́. destroyed. Lórúkọ Jésù kó In the bàjẹ́. name of Jesus, all those power be destroyed. Lórúkọ Jésù mo ní kó má In the bàjẹ́. name of Jesus, be destroyed. Gbogbo agbára ẹ̀fún. Every power of despair, Agbára ẹ̀fún. every power of despair, Agbára ìdì. every power of curse, Agbára ẹ̀fún. every power of despair, Agbára ìdì. every power of Mo ní despair, kó bàjẹ́. I say be destroyed. Aṣẹ́gun It bẹ́ẹ̀. shall be so. Aṣẹ́gun. It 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 shall be Gbogbo so. ẹni tó rí ohùn mi gbọ́. Everyone that can hear my voice, Ẹ gba òmìnira. receive freedom. Lórúkọ ńlá àti In Kristi. the name of Jesus, Mo ní kí ẹ gba receive òmìnira. freedom. Ní agbára ńlá àti That the Kristi. power in the name of Jesus, Ẹ gba òmìnira. receive freedom. Ẹ di aṣẹ́gun. Be victorious. Ẹ di aṣẹ́gun. Be victorious. Ẹ bọ́ lọ́wọ́ ogun. Be set Aṣẹ́gun free bẹ́ẹ̀. in the name of Báwo ni Jesus. èdè ṣe ń mú èèyàn? How can you be put under a spell? Tàbí báwo ni wọ́n ṣe ń sàsí èèyàn? Or how can you be caused? Wọ́n máa get fọ́tò èèyàn. They will get your picture Àbí kán get orúkọ èèyàn. or they just get your name Wọ́n á wá gbé lọ sínú ìjọba òkùnkùn. and they will take it to the satanic kingdom. Ẹ̀rí pé tí máa fẹ́ gbàdúrà fọ́pọ̀ nínú You will yín. see when I want to pray for some of you, Màá ní kẹ́ fún mi ní fọ́tò yín. I will ask you to give me your picture. Màá béèrè orúkọ yín. I will ask your name. Ẹlòmíì mi tẹ̀ ní nídìí orúkọ Some mi nídìí people, fọ́tò I ẹ̀. may not need their picture. Àkọ́bọ̀ sọ WhatsApp ẹ̀. And they go there, what's up? Màá dẹ̀ mú nǹkan mi. And I will take Mò one. ń sọ bọ́ ṣe ń ṣèkà fún I'm yín. telling you how the wicked people Gbogbo operate. picture tẹ́yìn kó sórí The WhatsApp yẹn. picture that you put on WhatsApp or Tẹ́yìn- Facebook tẹ́yìn post. and they're posting, Àwọn kan yọ wọ́n fi ń ṣèkà. there are some people that can take it and use it for Ìdí wicked tá a fi ń purpose. bèrè iná nìyẹn. That is how we are asking for fire. Tá a bá ti ń bèrè iná. Once we ask for fire, Níbi tó bá ti mú fọ́tò wà where dé. our picture might be taken, Tí iná ti wà ní and àgọ́ there's tiwa. fire in our Kò ní body, ṣiṣẹ́. that thing will not work. Bó ṣe ń sàsí èèyàn. As they put a spell on Àwọn someone, tí wọ́n lò nìyẹn. that's the things they use. Iṣẹ́ agbára ìlú wa. That's the power of our village. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nílùú Èkó. Some people are in Lagos, Ọ̀pọ̀lọpọ̀ wà ní Overs. some living abroad, Iṣẹ́ agbára ìlú wọn. and the power of their village Ó ti ba ayé ẹ̀jẹ̀. have destroyed their Mo ló life. ti ba ayé Have ẹ̀jẹ̀. destroyed their Mo pa life. ní àṣẹ. I decree, Mo sọ jáde. I say it out Bí ọmọ wòlíì. as a child of the prophet. Wọ́n náà wà lálòyé. We have used an hour. Gbogbo ogun tó ń ti ilé ogun. Every power of the night. Gbogbo ẹ̀ tẹ wà lọ́gọ̀dọ̀. Those of you that are at night, Mo dá àsìkò yẹn mọ́ àsìkò táwa wà I bí. join that power with our own time Ó here. fa agbára òwú yọ yín Every lẹ́nu. power that torment your life in the night Tí wọ́n lọ ń jókòó lórí ọ̀rọ̀ and ajé be yín. seated concerning your life Lórí mítìnì òṣì. on the satanic meeting. Ọlọ́run bá tiwọn May jẹ́. God destroy their Ó power. da ìrìn àjò May wọn rú. God scatter their journey. Ìrìn àjò táwọn alágbára òkùnkùn. The journey of the wicked Tí wọ́n rìn lórí that ìgbéyàwó they are yín. working concerning your marriage. Ẹ̀fọ́ àti èdì All the spell and the curses tó di ìgbéyàwó that yín. tie your marriage. Ó yá ọ̀run May bàjẹ́. heaven destroy them all. Èpè yẹn padà. That curse is returned to the owner. Níbi tó ti ń bọ̀ ó padà. Where they are coming sent back to the Èpè owner. yẹn padà. That curse is sent back to the Ọ̀run owner. dá èpè yẹn May padà. heaven return it back to the Mo owner. ní ọ̀run dá èpè I yẹn say padà. heaven will return it back to the Ẹ owner. pé orúkọ ńlá ti Call Jésù. the mighty name of Ẹ Jesus, pé Ọlọ́run the ọ̀run. God of heaven,
dáhùn sí ọ̀rọ̀ mi Oh, lẹ́nu. hearken unto my voice tonight. Gbọ́dọ̀ di ọ̀la. It must not be tomorrow. Èyí tí wọ́n yọ mí lẹ́nu They tó have jẹ́. tormented me enough. Ètò ọ̀pọ̀ mi lójú tó They jẹ́. have put me in poverty Dáhùn enough. sọ̀rọ̀ mi lónìí. Hearken unto my voice Ẹ pé orúkọ tonight. Jésù lẹ́ẹ̀kan. Call the name of Jesus one. Ọlọ́run náà ní ẹ̀mẹ́ta. God of fire 3 Ẹ jẹ́ times. gbàdúrà yìí. Father, in the name of Jesus, God of fire, God of fire, God of fire, oh Lord of heaven, hearken unto my voice tonight. In the mighty name of Jesus, oh Lord of heaven, hearken unto my prayer tonight. In the mighty name of Jesus, oh Lord of heaven, intervene into the affairs of my life tonight. Deliver me, deliver my destiny from the hand of satanic and demonic armed robber, from the hand of Satan and demonic operator in my village. Oh Lord of heaven, deliver me tonight. Deliver my destiny tonight. In the name of Jesus, deliver my children tonight. Oh God of heaven, deliver me and my household tonight. In the name of Jesus, from every power, evil power operating in my place of birth. Oh Lord of heaven, set me free tonight. Set my children free tonight. Set my glory free tonight. In the mighty name of Jesus. Oh God of heaven, every powers of the night, every powers of the night operating concerning my life and my destiny. Oh God of heaven, destroy them and their power. In the name of Jesus, destroy them and their power. In the name of Jesus. Oh Lord of Yes, heaven, Olúwa fight wa. my battle for me. Amen. Ẹ jẹ́ ṣe báyìí wá sí onídàájọ́ Let's put our Bible to the book of Judges, 14. chapter number 14. Is it 14? 41 to 3. And we're reading verse 1, number 1 to 3. Samson sì lọ sí Gaza, ó sì rí ọmọbìnrin panṣágà kan níbẹ̀. Ó sì wọlé tọ̀, àwọn ará Gaza sì gbọ́ pé Samson wá sí yìí, wọ́n sì yí i ká, wọ́n sá pamọ́ ní gbogbo òru náà ní ẹnubodè ìlú náà, wọ́n sì dákẹ́ jẹ́ ní gbogbo òru náà, wípé ní òwúrọ̀ ní ìgbà tí ṣé wọn ni mò ń ká ìṣá? No, 14 ni mo fẹ́ ká, I'm sorry. Judges Mo dẹ̀ 14. ń ka 16, mo dẹ̀ pé 14 jáde. Mo rò pé ìwọ̀n kan ṣẹlẹ̀ lálẹ́. Samson sì sọ̀kalẹ̀ lọ sí Tímánì, ó sì rí obìnrin kan ní Tímánì, ọ̀kan nínú àwọn ọmọbìnrin ará àwọn Philistine. Ó sì gòkè wá, ó sì sọ fún ìyá àti bàbá rẹ̀, èmi rí obìnrin kan nínú àwọn ọmọbìnrin ará Philistine, ǹjẹ́ nítorí náà ẹ fẹ́ fún mi ní aya. Nígbà náà ni bàbá òun ìyá rẹ̀ wí fún un pé kò sí búburú kan nínú àwọn bàbá àti ìyá rẹ̀ wí fún un pé kò sí obìnrin kan nínú àwọn ọmọbìnrin àwọn arákùnrin rẹ̀ tàbí nínú gbogbo àwọn ènìyàn mi tí ìwọ fi lọ ní obìnrin nínú àwọn aláìkọlà Philistine. Samson sì wí fún bàbá àti ìyá rẹ̀ pé fẹ́ fún mi nítorí pé ó wù mí gidigidi. Hallelujah. Amen. Tí àṣàsí bá fẹ́ mú èèyàn, If a spell wants to start in people's life, tí èdì bá fẹ́ mú èèyàn, if a cause is operating in someone's mo life, fẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń ṣe. I want you to know how it works. Torí a máa bẹ̀rẹ̀ àdúrà sí. Because we are going to pray. Òun ni mo ṣe fi ọ̀rọ̀ Samson ṣe That's àpèjúwe. why I give an example of Samson. Ẹ wọ́n tó ti lọ fẹ́ ìyàwó, Look at where he got married. kò ní jẹ́ kí wọ́n gbọ́ràn, They will not allow them to hearken or listen to anybody. kò ní gbọ́ advice. They will not take advice from no one. Nǹkan tí wọ́n ní kó má ṣe yẹn ló máa That ṣe. which they ask him not to do is what he will do. Nítorí pé àwọn abaniláyé jẹ́ wà lẹ́yìn rẹ̀. Because the destroyer already is behind him. Mo sọ ní last week, I told you last week, mo lẹ́yìn abiyamọ ẹ má I sùn. say all the mothers, please don't sleep. Oníṣègùn láti wà láàrin wa, A great physician is in our midst. a ti pè é sáàrin wa. We have called him into our midst. Tí àṣàsí bá mú yàn, If a spell is working in someone's life, ó máa ṣiṣẹ́ kiri ni. that person will misbehave and misact. Tí a bá ṣàṣì pásítọ̀, If a pastor is under a spell, a máa bá ọmọ ọjọ́ ẹ̀ sùn. he will start to sleep with his church Tí a bá members. ṣàṣì bá lè lé, If a head of a household Tí is kò under a fura, spell and he's not careful, á dẹ̀ máa bọ́ ọmọ ọ̀dọ̀ sùn. he will be sleeping with his maid, Kò dẹ̀ sí ohun tí anybody fẹ́ sọ fún. and there's nothing anybody will tell him. Ẹ máa sọ wípé Just tell God àṣàsí ò ní ràn mí. that I will not operate under a spell. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ I bẹ́ẹ̀. will not operate under any Àṣàsí ò ní ràn ọmọ spell mi. in the name of Ẹ bẹ̀rẹ̀ sí ní Jesus. sọ. Every Satan demonic spell in my Àṣàsí ò- life is àṣàsí ayé ò ní mú mi. nullified by the blood of the Lamb in Àṣàsí the name ayé ò of ní mú Jesus. àwọn ọmọ I àti will not ọkọ mi. operate any under spell of curse Àṣàsí in ò the ní name mú of mi Jesus. o. By the blood of the Ẹ̀fún àti Lamb, èdè ayé ò I ní set dì mí. myself free Kò sẹ́ni tó under dàgbà jù any lọ́wọ́ ẹ̀fún spell ayé. and any curse in the Kò name sẹ́ni of tó dàgbà jù lọ́wọ́ Jesus. ìjì I ayé. set my children free. I Ẹ̀fún set my ayé ò ní mú life mi free. lórúkọ I Jésù. set my destiny free from the spell and curses of the enemy Mo pa in láṣẹ. the name of Jesus.
àṣẹ́gun bẹ́ẹ̀. Amen. Mo fẹ́ sáré ṣe deliverance ìṣẹ́jú kan. I want to do a quick 1-minute deliverance. Kó ní kálukú kọ ìlú wọn jáde. Everybody write out the name of Ẹ máa your máa sáré village. kọ fast ni. Write the name of your village Gbogbo quickly. ẹ̀yin tẹ́ wà lórí prayer line. Those of you on prayer line Àtẹ̀yìn ọmọ Ondo, àtẹ̀yìn ọmọ and Abẹ́òkúta, those that àtọmọ are gbogbo ẹ̀. from wherever you come from. Mo rán iná lọ sí I abúlé yìí. send forth fire into your villages Ó lọ tú yín sílẹ̀ to báyìí. set you free. Lórúkọ ńlá àti In Jésù. the mighty name of Ó lọ tú yín Jesus. sílẹ̀ Fire báyìí. set you free. Ó lọ tú yín sílẹ̀ Fire báyìí. set you free. Ẹ máa dárúkọ Continue to lóyún. mention the Gbogbo àwa name. ìdílé Ajíbádé. All of us from the Ajibade Láti ìlú Òkè family, Àgbè. from where we are from Mo pa ní àṣẹ Okeagbe, ni. I decree. Mo sọ lórúkọ I bàbá said tọmọ by tẹ̀mí the power in mímọ́. the name of Agbára tó ń bẹ ní the Òkè Àgbè. power that operates in Tó ń da ayé wa Okeagbe, láàmú. that torment and disturb our Agbára life. yẹn jóná. May that power be consumed by fire. Agbára yẹn That sọnù. power be destroyed. Gbogbo èpè àti Every cause àṣàṣe and spell tó wà nílùú that's Abẹ́òkúta. operating in Abeokuta, Brother Deji. fire in the name Ọlọ́run of tú yín Jesus. sílẹ̀. In the name of Mo Jesus. pa ní àṣẹ ni. In the name of Mama Jesus. Ṣadé Williams. In the name Mo of lọ sílùú Jesus. Àkúrẹ́. In the name Ó of tú yín Jesus. sílẹ̀. In the name Ọlọ́run of kí Jesus. Àlàbí. In the name of Jesus. Ògbómọ̀ṣọ́ ni ìlú ti yín. In the name Ó of fọwọ́ iná tú yín Jesus. sílẹ̀. In the name of Ìjẹ̀bú Jesus. Ìmọ̀sán. In the name Màmá of Jesus. Rọ̀fíà Ọlá. In the name Ó of tú yín Jesus. sílẹ̀. In the name of Ìyálájẹ Jesus. àṣàṣe ayé òní In ràn the yín. name of Jesus. Mọ́mí Ọláìdé In the Abíọ́lá. name of Jesus. Abẹ́òkúta. In the name Gbogbo of Jesus. àṣàṣe àti ẹ̀fẹ̀ In the ìdílẹ̀. name of Ọlọ́run Jesus. yọ yín kúrò. In the name of Màmá Jesus. Bùkọ́lá. In the name of Ìbàdàn Jesus. lẹ ti wá. In the name Ẹ̀fọ́ of àti ìdí Jesus. ayé òní ràn yín. In the name of Gbogbo Jesus. abúlé Ọlọ́run tú yín In the sílẹ̀. name of Jesus. Màmá Rẹ̀mí Awósànyà. In the name of Ogun Jesus. Ìbàdàn. In the Ó di name asán of lórí Jesus. yín. In the name Òfò of Jesus. òwò. In the name of Teresa, Jesus. In the name you are of Jesus. free In the from name the of power of Jesus. your village. In the name of Mama Jesus. Ìdòwú, In the name Ẹ̀rìn of Jesus. Ìjẹ̀ṣà. In the Ó name yẹ of gbàdú Jesus. sílẹ̀. In the name of Lórúkọ Jesus. Jésù. In the name of Mama Jesus. Ìyábọ̀. In the name of Ogun Jesus. Ọ̀ṣun. In the name Kò ní of borí Jesus. yín o. In the Mama name of Tony. Jesus. In the Ṣé name ní of ilẹ̀ jẹ́ Jesus. jóga? Fire. In the Ọlọ́run name tú yín of sílẹ̀. Jesus. In Mama the name Díọlá of Alálàdé. Jesus. In the Ogun name àwẹ̀ of Ọlọ́run tú yín Jesus. sílẹ̀. In the name of Jesus. Mama Díọlá. In the name of Ìjẹ̀bú Jesus. Òde. In the name of Mọ́mí Jesus. Fire in Munikat. the name of Jesus. Ìlú Èkìtì. In the name Mọ́mí of Lucy Jesus. Ọládẹ́jọ. In the name of Jesus. Mọ̀dákẹ́kẹ́. In Mọ́mí the name Folúkẹ́ of Kọ́mọláfẹ́. Jesus. In the name of Àkúrẹ́. Jesus. Mọ́mí In the Títí name of Ẹnìtàn. Jesus. In the name Lórúkọ of ńlá àti Jesus. Jésù. In the name of Jesus. Charity. In the name of Ẹ̀dó. Jesus. In the name Mama of fún mi Jesus. ọ̀rẹ́ In Júpè. the name Mọ́mí of Dámilọ́lá. Jesus. In the name of Jesus. Ọ̀sìn Ìgárá Òkè. In the name of Jesus. Àkókò In the name of Jesus. Àkókò Imo In State. the name of Jesus. Lórúkọ bàbá In Mama the name of Adébónkẹ́ Jesus. Ìbàdàn. In the name of Mọ́mí Jesus. Olúwatósìn Sàlámì. In the name of Jesus. Mọ́mí Olúwatóyìn In the Sàlámì name of Alágbàdo Jesus. Abẹ́òkúta. In the name of Jesus. Mọ́mí Arúlébá In Ifọ̀. the name of Jesus. Ìkẹ́nẹ́ In Rẹ́mọ. the name of Jesus. Òde Rẹ́mọ In Ògùn the State. name of Jesus. Mọ́mí Janet. In the name of Mọ́mí Jesus. Alisoro In Abẹ́òkúta. the name of Jesus. Diamond Ẹwà In Múṣọ̀ the name Delta. of Jesus. Delta In the State. name of Jesus. Princess In Adesanya. the name of Jesus. Àríkè In the Adé name of Ògùn Jesus. State. In the Bọ́sì name of Abbas Jesus. Ìkẹ́nẹ́ In Rẹ́mọ. the name Elena of Jesus. Adéníyì Oǹdó In Ìjẹ̀bú the Iléṣà. name of Jesus. Fa- In the name of Jesus. Fadékẹ́mi Bánjí Òkè. In the name of Oǹdó Jesus. and Oyè Èkìtì. In the name of Jesus. Olúfúnmiláyọ̀ In Yétúndé. the name of Jesus. Ṣóhùnmí. In the name of Abẹ́òkúta Jesus. Ìdíòrí. In the name of Jesus. Fúnmilọ́lá. In the Ìlú Ògbèrè. name of Jesus. Olúyẹmísí. In the Pẹ̀lú name Màmá yóò of ti Jesus. lọ. In the name of Jesus. Títílayọ̀ In the Oǹdó. name of Jesus. Akínwálé In the Ìbàdàn. name of Jesus. Olúyẹmísí In the name Ìjẹ̀bú. of Jesus. In the name of Jesus. You are free in Yàlájẹ the Ìkòròdú name of àti Ẹ̀pẹ́. Jesus. You are free in the name Bọ́lá of Dáre ẹni Jesus. tí mo bá ti pè tí yẹn má tún kọ mọ́ ẹ má ṣàmì ni gbogbo ẹni tí mo ti pè yàn ló tún yín sílẹ̀ In the name Ìbẹ̀rù of Jesus. We are free by the blood lórúkọ in ńlá àti the Jésù name of Yétúndé Jesus. Fádà We Ìró are free by the Abẹ́òkúta blood in the Fọlárìn name of Jesus. Mojísọ́lá We are free by the Èkìtì. blood in the name of Jesus. We are free by the Tóyìnṣọ́pàdé blood in Abẹ́òkúta. the name of Jesus. Wùmí We are Ọlọ́ládé free by the Ọ̀wọ̀. blood in the name of Abẹ́òkúta. Jesus. The blood of the Lamb set Kéjì us free in the Ọ̀dẹ́wálé name of Jesus. ẹ má ṣe The àmì blood of the Lamb set Rachel us free in the name Abẹ́òkúta of Bísí Jesus. Aṣírù The Ìjẹ̀bú blood of Òde. the Lamb set us free in Lucy, the name of Jesus. Ọládèjọ You are free by the Mọdákẹ́kẹ́ o. blood in the name of Jesus. You are free by the blood in the name of Hey. Jesus. In the name of Fábẹ̀mí Jesus. You are free Ayọ̀délé. by the reason of the blood Kwara. in the name of Jesus. The Fúnmi blood of the Kẹ́fàtókè Lamb set Jọ́gà us free Orílẹ̀. in the name of Ìlú wà Jesus. bíbáyìí. The blood of the Fúnmilọ́lá Lamb Àlàbí. set us free Ọ̀tún
the ayé name of gbajú. Jesus. We are free Gbogbo by ìlú the tó ń bẹ ní blood. abẹ́ In the òun mi. name of Jesus. Rembaya. In the name of Jesus. Gbogbo ẹ̀yin ìlú tí ẹ wà lábẹ́ In òun the mi. name of Jesus. In the Mo name dúró gẹ́gẹ́ bí of ẹni Jesus. ìpè. In the name of Mo Jesus. sọ̀rọ̀ àṣẹ In the jáde. mighty name of Jesus. Ará Abẹ́òkúta, In the ará mighty Oǹdó, name of Jesus. ará Delta, In the ọmọ mighty Èkó, name of Jesus. ará Ọ̀ṣun, In the ará mighty Ilé-Ifẹ̀. name of Jesus. Hey, In the ẹ gbọ́ mighty ọ̀rọ̀ Olúwa name lẹ́nu of mi. Jesus. Gbogbo abúlé ó yá kó máa ṣẹ́. Amen. Kasherebokwaya. Ogun abúlé kó máa ṣẹ́. Amen. Ogun abúlé kó máa ṣẹ́. Amen. Ogun àṣàsí kó máa ṣẹ́. Amen. Àṣàsí tó ti ìlú yín wá ó yá iná máa jó. Amen. Iná máa jó. Amen. Iná máa jó. Amen. Agbára àṣàsí o ó yá lórúkọ Jésù kó bọ́ sọnù. Amen. Agbára ẹ̀fún o ó yá kó wọlẹ̀ bẹ́ẹ̀. Amen. Lórúkọ Jésù kó wọlẹ̀ bẹ́ẹ̀. Amen. Àṣíàgò Amen. iná Olódùmarè jó. Amen. Ẹ wá gbọ́ o. Hear this. Ogun ọ̀run àṣàsí. The sun, cause in the night. Ogun The voodoo. the voodoo kò rán àṣàsí. cannot stop. Tó bá wọlé babaláwo ó lọ. If you can go to a herbalist house, Táyé bá ń ṣàṣì ẹ. if you are under a spell, Mi ì rí màmá Rónkẹ́ Ayílára o. that mommy, we have not seen her. Wọ́n ti gbàdúrà fún gbogbo ìlú yẹn pátá ẹ I pray nígbàgbọ́. for all those country, all of those villages, place have faith. Tó bá ń lọ sílé aláwo If you go to a herbalist house lórí ẹ̀fọn àti èdì. concerning spell Ẹ̀fún. and curse, Àdúrà nìkan ló ràn. it's only prayer that can overcome it. Ẹ gbọ́ àdúrà ló lè ṣe é o. Only prayer that can do it. Àdúrà ò kì í fi èpè wo èpè. They cannot heal cause by cause. Àdúrà nìkan ló lè ṣe é. It's only prayer that can do it. Àdúrà ṣe ti yín lálẹ́ And yìí. the prayer will do our own tonight. Àwọn wo làdúrà máa ṣe ti Who wọn? are those that will be successful in this prayer Àwọn tonight? làdúrà máa yanjú ogun wọn. I'm the one. The prayer will solve Ìdílé the Ajíbádé problem number tonight. 1. In the name of Jesus. Àdúrà ò ní ṣe ti wá ti lálẹ́ In yìí. the name of Jesus. Àdúrà nìkan ló lè ràn It's ẹ̀fún. only the prayer that can take away Ọmọ tí spell. wọ́n bá ń ṣàṣì. If a child is under a Gẹ́gẹ́ bí spell, mo ṣe sọ ní last as week. I've said last week, Tó bá ń gbé ẹran fún. if you give him meat Tó ń kó ẹran mẹ́wàá sínú abọ́ and you fún. give him 10 meat, Tán bá ṣàṣì. once he's under a spell, A lọ jí àbọ̀ ẹran jẹ he níta. will go and take half of what you got him at outside, Wọ́n á lọ lù ú pa. and they can kill him, beat him to death. Àṣàṣì ò ní ràn àwọn ọmọ wa. Our children will not be under a spell in the name Ẹ̀fọn ayé ò of ní Jesus. ràn wọ́n. And the satanic cause will not work Ẹ̀yin upon abiyamọ them. ẹ jí o. Those mothers, please Mo ti awake. sọ fún wa ní last week. I've told you last week Pé ká jí dìde. that we should awake. Ẹ wo Samson. Look at Samson. Nígbà tó dé. When he came, Agbára kan ló ń tì there í. was a power that was pushing him. Àṣàṣì ló mú. He was under a spell. Torí wọ́n ti fẹ́ mu ti pẹ́. Because he wanted to be overcome before. Àwọn Philistine ti fẹ́ mu. The Philistine want to catch up with Wọ́n rí him. bí alágbára ọmọ They ni. know he's very Gbogbo powerful. alágbára ọmọ tó ń bẹ lọ́wọ́ wa. All the powerful children that God has given to Gbogbo àwọn ológo us, tí a gbé all dání. the glorious child that Àwọn God tó has fẹ́ given paná ògo to yìí. us, any man that want to destroy their glory, Iná máa run wọ́n dànù. may fire consume them. Iná máa run wọ́n sọ. Fire consume them. Iná máa run wọ́n sọ. Fire consume them. Iná máa run wọ́n dànù. Fire consume them. Iná máa run wọ́n sọ. Fire consume Ẹ̀yin ọmọ them. ológo yẹn. You glorious Gbogbo tí wọ́n ti child. di ògo yín Wherever mọ́. your glory has been tied Ó yá, ẹ down, gba ògo yín. receive your glory Ẹ gba back. ògo yín báyìí. Receive your glory Mo ní now. kẹ́ gba ògo yín. Receive your glory Ẹ lọ máa lo now. ògo Go yẹn. and use your glory. Ẹ lọ máa ṣe Go rere. and prosper. Ẹ lọ ṣe rere. Go and prosper. Ẹ lọ ṣe rere. Go and prosper. Ẹ lọ ṣe rere. Go and Tó bá fẹ́ prosper. ṣàṣì èèyàn. If you want to be under a spell, Ojoojúmọ́ náà máa lọ sí ilé ìdí they wọn. will go into their sanctuary every Gbogbo ẹni day. tó ń lọ sí ilé ìdí Every man that go to any satanic Nítorí sanctuary ayé yín. because of our tó life, lóun ò ní jẹ́ kẹ́ ẹ that lọ. we say we're not allowed to go. Iná jó wọn nù. Fire consume them. Iná gba aṣọ lára wọn. Fire take away their garments. Wọ́n ti ń ṣàṣì Samson ti pẹ́. Samson has been under a spell for Torí long. ẹ̀ tí ọmọ kan bá ń gbé ohun tí ò yẹ kẹ́ ẹ gbé wá tó bá gbé dé. If someone, the child just acted strangely, Èwo ló ń dún? Àwọn kan tún ṣe good evening mọ́mí lọ́nà ìta àwà yìí. Ẹ wo ẹ máa kọ́ fún ni. you will reject it. Ẹ jẹ́ ìṣẹ̀ sáàpù kọ́ fún Let me yín. give an example. Bàtà ẹ̀ṣẹ̀ délùú yìí. We came to this country newly. Bàtà bí mo bí rúùtù sí. I got my last born here. Bàtà wà níbi 2 years. He was 2 years old. Ẹ mọ̀ fún àwọn ọmọ ìlú wọn láìkí àwọn bèbí channel yẹn. He liked the baby channel. Rúùtù máa dọ̀gá mọ́ gbogbo wa lórí inú ilé o. He be almost become a master. Tẹ bá ti ń jókòó tẹ fẹ́ wá wo TV nsàlẹ̀ He báyìí. come, want to use watch TV. A ti sáré mú remote control. He will take the remote quickly. A sọ pé no CNN no CNN. He will say no any other channel. Torí ó ti mọ̀ kí tí bàbá wọn bá ti fẹ́ jókòó. Say when the father want to sit down, CNN ni. he look at Táwọn bá CNN. ti wo He CNN. didn't look at Ọmọ CNN. máa wo wrestling. He look at wrestling. So wrestling yẹn Monday night ni. That one is Monday night. Program mi ti gbà.
A program of taking that. Hallelujah. Amen. ọmọ tí ìjókòó wọn lọ́jọ́ mi. When you see them sometimes, CNN ni o. you say ẹ amen. má yẹ káwọn yẹn di ọ̀gá mọ́ yín lọ́wọ́. Don't let them be your master. ẹ má yẹ kó ni pé àyàwó ń já láti bá wọn sọ̀rọ̀. Don't let be afraid to talk to your ọmọ child. tí èdè bá mú. A child that is under a tí spell ẹ̀fún mú. and is under a call tí àṣàṣì mú. and is under a spell. tí àyà òbí ẹ̀ bá tún já. And if the mother or father is ọwọ́ afraid, fẹ́ kó bínú. they don't want the child to be ẹ fún annoyed, màmá mú ọmọ yìí. that spell will work on that child. èdè ayé ò ní mọ àwọn And ọmọ. our child will not be ó open. ló tún máa fò dìde ni. She will rose up, ó máa sáré mu. he will go quickly and catch it and ó máa take ní it. no. As a prayer, bàbí àwa wò báyìí. the father will look at him wọ́n á dẹ̀ rẹ́rìn. and will laugh wọ́n á dẹ̀ kúrò mbẹ̀. and will leave him. wọ́n á lọ tẹlifíṣàn lókè. Go and look TV upstairs. ó ti wá ṣé ó ti ń dùn He mọ́. was doing it for a long time. ọjọ́ kan ló kọ̀ dé. One day he kò came, mọ̀ pé tí Oǹdó ti dé sí bàbá òun lára. you know, to that. ẹ sọ́tọ̀. bàbá ẹ sọ ẹnì kan sọ èyí tá fírì tiẹ̀. One day the father came down. tòǹdó ti dé ọmọ. She wasn't aware. lọ́mọ bá sọ pé no CNN. We said there's no CNN. wọ́n kọ̀ sáré mọ́ ni torí òun ti sáré mú remote yẹn. Let's take the remote. bó ṣe sá àwọn náà ṣe máa sáré mú ni pé will you keep short. Dákẹ́ ẹnu ẹ. bó ṣe ní kó dákẹ́ báyìí. ṣé mo kí kò gbọ́rú ẹ̀ rí. I don't have that before. ogun ayé yín. The problem of ẹ̀yin our náà máa life, ṣẹ̀rù bá lálẹ́ we yìí. have to put them under terrify them ẹ má kọ tonight. ìlú mọ́ ẹ nígbàgbọ́ pé ogun yẹn ti ṣẹ́. Don't call the village again. That problem is over. ogun tìlú ti ṣẹ́ o. The problem of the village has been defeated. ẹ máa gbàdúrà lọ ní bí ó ṣe You want gbàdúrà to kí ẹ máa gbọ́ pray tí as ìlú you lọ. are praying. now Nísìnyí, ọwọ́ ọmọ she doesn't kò know. mọ̀ pé ìlú ti yí padà. Say things have changed. kò mọ̀ pé bàbá wọn ti gbé jáde. Say the father is ready. ẹ̀yin náà gbé ìjà tó ogun You yẹn lálẹ́ have yìí. come to fight that battle tonight. 35 minutes ló kù. We have 35 more minutes. èyí tó ṣẹ̀kù a máa fi jó The ni. remaining will dance. torí àwọn kan tá a bá ti ń lọ báyìí wọ́n máa bẹ̀rẹ̀ àwọn bá ti gbàdúrà tó wọ́n ń lọ Some nìyẹn. people when we finish praying, they gone. àwọn kan dẹ̀ wà níbi iṣẹ́. And some people at so mo work. fẹ́ ṣe pápápá. I want to do it quickly. ọlọ́gbọ́n 2 hours yẹn la máa fi And gbàdúrà. it's only 2 hours we used to a pray. lè ṣe nǹkan mi lè bá wà wá. We will do some other things. Now, Nísìnyí, wọ́n kọ̀ gbọ́ wọ́n kọ̀ sọ pé tí mo bá fún ẹ ní àbàrà kan nídìí. if I slap you from your bottom, ṣé ẹni bá ṣe slap yẹn. as you say slap, ẹni pé ẹ bá wọ́n ṣe fà á yẹn. As you slap. wọ́n ti wọ mọ́ra. you have draw wọ́n ti hand. àwọn táwọn bá dẹ̀ máa na ọmọ ní àbàrà wọn kì í fi aṣọ nà ní And àbàrà. if you want to beat, we take off the garment. ẹ ṣe wọ́n máa ṣí àwọn máa ṣí aṣọ yẹn sókè ni Take away the garment. wọ́n wá tò sí nídìí. And we set it. ṣẹ́rí tí wọ́n ṣe fẹ́ tò sí díẹ̀ báyìí We start to start it. lọ́mọ bẹ̀rẹ̀ sí ni mọ́mí ẹ̀ dáadé I'm sorry. Bàbá ẹ má bínú, ẹ má bínú. láti ọjọ́ yẹn Since that day, ní ọjọ́ yẹn òun ni òpin ló CNN that's this the house. end of that. tọ́ba ti ń bọ̀ báyìí It's coming. asáré jùlẹ̀ ni You put it down. àyà jókòó You sit down. èmi ló máa ń bá ṣe mí owó tẹlifíṣàn. You talk that with me. I don't watch TV. now Listen, ohun tí ogun abúlé gbà lọ́wọ́ yín that everything that the power of the village have taken away ẹ from us, máa gba gbára ń we sìn will receive power now láti lọ gbà á padà. to go and recover it back. tí ìbá ti parí ẹ̀ lálẹ́ yìí If we didn't conclude it wọ́n tonight, ṣe next week we will do it next week. wọ́n máa try láti rún mọ́ I will try to. torí mo ní kọ̀ọ̀kan tí mo fẹ́ treat next I week. want something else to do next week. àwọn wo ló ń halẹ̀ mọ́ yín. Who are those people that are boastful upon you? àwọn wo la kú wárápá níwájú ọba apá Who are ènìyàn. those that terrify you when you have a living God? ọlọ́run tó lè pa èèyàn. God that can kill àwọn wa tó tún lè jí. and God that can make àwọn alive. tá a sọ yóò lè pa èèyàn kan tún jí These padà. people we are talking about, they can't kill and ẹ restore. wá ń jẹ́ kó máa halẹ̀ mọ́ And you yín. allow them to terrify ẹ sọ you. pé mo di aṣẹ́gun lálẹ́ Yeah, yìí. I am victorious tonight. wọ́n mẹ́rin wá ṣe wọn I àlàbà. am ẹ victorious sọ pé di tonight. aṣẹ́gun. I am victorious tonight. very By and the love. name of that I don't even blood. know how to pronounce that I your am name. victorious Mọ́mí tonight. Jùmọ̀kẹ́. By the blood ẹ of sọ the pé di blood. aṣẹ́gun. I am victorious tonight. ayaba By the ẹ̀sà. power of the ìyálàjẹ́. blood. I am victorious tonight. mo di aṣẹ́gun By o. the power mọ́mí in mo the sún. name of Jesus. mo di I am aṣẹ́gun. victorious tonight. mọ́mí àrúlébà. I am victorious ee tonight. màmá By bọ́lá the dáre. power in mo the di name of aṣẹ́gun. Jesus. I màmá am jẹ́nìkẹ́ victorious bọ̀bọ̀yé. tonight. By mo the di blood of the aṣẹ́gun. Lamb. mo I di am aṣẹ́gun. victorious tonight. mo di aṣẹ́gun. Over every mo di power. aṣẹ́gun. Over every aṣẹ́gun spell. bẹ́ẹ̀. Amen. àwọn olùfẹ́ máa halẹ̀ òṣì. Who are those people that want to terrify ẹjọ́ you? tá ló fẹ́ máa halẹ̀ Who mọ́. are those people that are boastful over ẹni you? bàbá tó tó gbójúlé. You have a father that's reliable. ẹ̀dẹ̀ ní olùgbàlà tó tó And ní you have a agbára. savior that is powerful. àwa aṣẹ́gun nìyí. We are the victorious. Yétúndé o ti da aṣẹ́gun. Amen.
Ronke Ayílára ó mà ti dá ṣẹ́gun o. Amen. Bàbá ọlá Jehovah ẹ ti dá ṣẹ́gun. Amen. Gbogbo wa lórí aago yìí In the name a of ti di aṣẹ́gun. Amen. Àṣàsí, Spell, ẹ̀fún cause kò ní ràn wá. will not be operating in our Ètò life. ìkáwọ̀ ìyá Samson Instead of the mothers of Samson kí wọ́n bá a wí, to talk to him kí wọ́n dà á sílẹ̀ fún kọ́tùṣà. and explain everything to him Ó lè vividly, jọ̀gá lé wa lórí. that no, you cannot be our Irọ́ ló master. pa. You are a liar. Ó lè lọ sábúlé àwọn ọ̀tá kó lọ fẹ́ You yàwó can't níbẹ̀. go to the camp of the enemy to get married. Màsáré gbàdúrà 30 minutes la máa fi gbàdúrà. You want to pray for 30 minutes. Èṣù ti dáràn. Devil is in trouble. Ẹ sọ pé èṣù dáràn. The devil is in trouble. Ẹni tí ẹ bá The devil is in trouble. a ní ṣàṣedànù. We will not do in vain. Ó fẹ́ yàwó. He got married. Ẹjọ́ kì í ṣe pé Delilah ló bà ti Samson jẹ́ It's o. not Delilah that destroyed Samson. Ogun ìpìlẹ̀ ló bà tiẹ̀ It's the jẹ́. foundational problem that Ó destroys ní tí that. ogun ìdílé oníkálukú máa ń kọ nípa ẹ̀. There are things that the family problem of spirit will write concerning you. Àwọn ogun abúlé tí a ti bí wa. All the powers of the village where we were born. Ó ní ohun tó máa ti kọ There nípa are ti things èèyàn. that they will write concerning each Kí individual. níyẹn ò lè dédé And ṣẹlẹ̀. that thing will not happen Nǹkan suddenly. kan ló máa yí It's mọ́lẹ́sẹ̀. something that will cause it to happen. Ẹ kọ́ àwọn ọmọ yín bí wọ́n ṣe ń súnmọ́ Ọlọ́run. Train your children how to get closer to Ẹ God. jẹ́ kí àwọn ọmọ yín mọ bí a ṣe ń pe orúkọ Let Jésù. your children know how to call the name of Ẹ má sọ Jesus. pé wọ́n kéré o. Don't say they are small. Èṣù ti dáràn o. Devil is in trouble. Torí owó ẹni tó máa pa Because jẹ́. the devil is looking for someone Kò ní to wọlé kill. wa mú ẹran He will níbẹ̀. not come to our household to kill Ẹ pe anybody. orúkọ Jésù kí n tó máa Call the lọ. mighty name of Jesus. Ẹ before I kígbe go. Ọlọ́run iná The o. God of fire. Finá gba ọmọ mi lọ́wọ́ ogun abúlé. You save my children by your mighty fire from the powers of the Gbogbo ogun village. abúlé tó lòun máa rẹ́yìn ọmọ mi. All the powers of the village that say they will see the end of my Ogun children. abúlé wa tí ò rí mi The mú. powers of a village that didn't overcome me. Tó ní àwọn ọmọ lòun máa They say they will- ọ̀dọ̀ ọmọ lòun ti máa gbà That wọlé. they will go and take care of my children. Ọlọ́run yẹ já mi gbà lálẹ́. Father, deliver me Ẹ gbà tonight. ládùúà. Father, in the Orúkọ Jésù. name of Ọlọ́run Jesus, iná. God of fire, Ọlọ́run iná. God of fire, Ọlọ́run iná. God of Ó yá fire, gbà lọ́wọ́ Father, ogun Lord, abúlé. deliver me Tètè from gbà the ní powers of my tọmọtọmọ. village. Ọwọ́ Deliver ogun my abúlé. children from the powers Tọ́lọ́wọ́ of ní the mi mú. village. Owó orí mi mú. Deliver my glory Ọmọ mi ló from máa the rí mú. powers of the village. Ọ̀dọ̀ ọmọ ló In máa the gbà mighty wọlé. name of Jesus, Orúkọ ti every powers Jésù. of the village that they send us that they will not Bóyá mo take pa me, ní that àṣẹ. want to destroy Mo or pa ní capture the àṣẹ. life of my children. Lórúkọ wọn Fire àti of the Jésù. Most High God. Ẹ̀mí Will mímọ́ you o. set my Bóyá children máa tú àwọn ọmọ free? mi sílẹ̀. Deliver my Tú children àwọn ọmọ mi by your sílẹ̀. mighty Tú àwọn ọmọ power. mi Set sílẹ̀. my children Tú àwọn ọmọ mi free. Set sílẹ̀. me free. Tú àwọn ọmọ mi Set my sílẹ̀. children free. Lórúkọ wọn In àti the name of Jésù. Jesus. Tèmi tí Father, ọmọ. by your mighty Ọlọ́run tú wa power, sílẹ̀. destroy the powers of the village operating the life of my children. In the mighty name of Jesus. Destroy the powers of the village Yes, operating my Olúwa wa. destiny. In the name of Jesus. Amen. Wọ́n ti parí iṣẹ́ Samson. Samson's work has been completed. Wọ́n ti wọ́n pé kò sí báwọn ṣe lè rí mú. They think there's no way to capture him Àfi káwọn sàsí kó má unless they gbọ́ràn. put him under a spell of disobedience. Àfi káwọn sàsí kó má ṣe Unless they òfin put Ọlọ́run. him a disobedience from God, this order of God. Because tó bá ń ṣe òfin Ọlọ́run. If it's obedience to the word of to Á God, gbọ́rọ̀ sí àwọn ìyá ẹ̀ he lẹ́nu. will hearken to the advice of his Ẹ̀yin parents. abiyamọ mo bẹ̀ yín ni o. You mothers and parents, I beg you, Ẹ̀yin ìyá tẹ wà nílùú òyìnbó. you mothers that live abroad Tẹ kó àwọn ọmọ wá. and you brought your children over, Àbí tẹ bí àwọn ọmọ sílùú or the òyìnbó. children were born abroad. Bàbá. Father, Tí àwọn ọmọ yẹn wá ti di ọ̀gá and yín. those children are now your master. Ìyá mi ò lè bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀. Some mothers cannot talk to their And children. mommy, are you okay? Ìyá ṣé wà aṣára ẹ wà aṣára ẹ gbádùn ṣó gbádùn. Ìgbà tá a ṣẹ̀ dé ìlú yìí. When we came to this country, A mọ̀ pé tọ́ba kọ́ sọ pé èèyàn máa dì. when they said that you are mad, A mọ̀ pé èèyàn ń bínú you ni. don't know that you are annoying. Are you mad? Are you mad at me? Are you mad? Mi ò lè gbàgbé ilé wa fẹ́ wó I lulẹ̀ jọ can't yìí. forget the husband who fell that day. Ní ọjọ́ tí ọmọ mi sọ pé The day my child said, mi mọ̀ tó sọ fún bàbá o. I don't know what he said to the father. Ó bá sọ pé, oh daddy, are you mad? Are you mad? Ṣé èmi lọ kí lọ sọ? Say, what Kó did tó mọ you tó say? ṣẹlẹ̀. Before we know what happened. Àbàrà ti tò sí lẹ́yìn. Èmi ni wọ́n èmi. He said, I'm taking you back to Nigeria. Bàbá bá ní ẹ̀ no, daddy, I'm not going back to Nigeria. Àwọn òfẹ́ lọ́wọ́ dá ń fọ́ mọ́. I'm not going back to Òfẹ́ Nigeria. lọ́wọ́ mọ́ òlu ẹ̀. They want to go under Ẹ my... jọ mo bẹ̀ wá ní. I beg you, Ẹ jọ ká tó àwọn ọmọ yẹn. let's train our Ẹ children. má sọ wọ́n di ọ̀gá o. Don't make them their master. Ẹ má
má sọ wọn di ọ̀gá yín o. Don't make them your master. ká má bàa jọ sunkún lọ́jọ́ So that I alẹ́. will not cry over them later in the day. kẹ́yìn àti wọ́n má bàa sunkún So ọjọ́ alẹ́. that both of you will not cry at the end. àní sunkún ọjọ́ You alẹ́. will not cry at Ẹ the end of pariwo our báyìí. life. Shout ọfà now. tó lè ba ọmọ mi. The arrow that may be fired to my tó lè children, bàjẹ́ ọmọ jẹ́ mọ́ mi that lọ́wọ́. may destroy the life of my children. ọfà tó lè run ayé The ọmọ mi. arrow that can destroy the life of my ó children. yá iná gbé jáde. Fire, take it out. ọwọ́ iná dà. Fire, take it ó yá out. gbé síta. Father, take it ẹgbẹ́ out. gbàdúrà Father, yìí. in orúkọ the Jésù. name of Jesus. ọlọ́run iná o. God of fire. ọlọ́run iná o. God of fire. ọlọ́run iná God of mo bẹ̀ fire. ọ́ ni. Father, Lord, I gbogbo commit ọfà tó all lè my ba àwọn children ọmọ mi. into heaven, Lord. lórúkọ Every wúlà àti arrow Jésù. that may be tó lè mú fired ká into sun the life of ẹkún. my ó yá finá children. gbé jáde. Fire, take ó it yá out finá now. gbé jáde. Take it out ó yá now. finá gbé Take it jáde. out now. iná ni Take mo it bèrè out fún now. o. I ọlọ́run ask finá for ti fire jáde. in iná gbé the name jáde. of Jesus. iná gbé jáde. Every arrow iná gbé operating jáde. the life of my iná gbé children, jáde. they destroy and lórúkọ nullify láti Jésù. in the iná mighty gbé name of jáde. Jesus. ọlọ́wọ́ Every iná arrow o. operating the lórúkọ life of ti my children, Jésù. be released ọlọ́run ti now. jáde. Be ó consumed yá by gbé fire jáde. in the iná name máa of jó. Jesus. iná Fire ọlọ́run máa jó. consume them. iná It's máa a jó. kind of demonic arrow ọfà yóò operating gbọdọ̀ in bá any ọmọ area mi. about my ọfà children's yóò life. gbọdọ̀ We bà have mí. been consumed by fire. Jésù Be mo bẹ̀ destroyed ọ́ by ni. fire ó yá finá in gbé. the name finá of gbé. Jesus. finá gbé. In the finá name gbé. of Jesus. finá gbé. In finá the gbé. name of Jésù Jesus. In the Olúwa wa. name of Jesus. Amen. ṣe rí àwa ìyá àti bàbá agbọ́dọ̀ jẹ́ kọ̀ọ̀kan náà. Our children, mother and father, we must not be the same. èmi sì bọ́mọdé bá bí tọ́mọ bá kọjá tó bá fẹsẹ̀ gbá mi màá ń fún lábàrà. If a child go past me and step on me, I will slap him or her. tí bá sọ̀rọ̀ tó bá gbọ́ dáadáa máa fún ẹ̀fọ́tí. If I talk and you didn't hear me, I will slap you. ṣùgbọ́n dádì wa ẹ̀kọ́ tó bá máa mú ẹ báyìí. Daddy, once in a while. tí ẹ báyìí. You are in trouble. àwa méjèèjì ò gbọdọ̀ rí bákan You náà. might not be the same. tẹ́yìn bá ti mọ̀ pé èèyàn mọ bọ́ ṣe ń bọ́ ọmọ You ọ̀gbìn. know how to train your child, talk to your child. ẹ jù sílẹ̀ kí pátánà yín tó mọ̀ mọ́ bá wí kó kojú sí i. Let your other one that know how to train, I'll talk to them or deal with them. kì í Take ṣe pé care. ká wá ba yé ká wá tún ran òkùnkùn lọ́wọ́ láti ba ayé àwọn ọmọ We should jẹ́. not help the devil to destroy our children. ayé àwọn ọmọ yóò ní bàjẹ́ o. Our children's life will not be mi destroyed. ò rí bàbá Rufus o ṣùgbọ́n mo rí pé ọkù Yẹmí ń kí wọn pé wọ́n káàbọ̀ tó bá pé wọ́n wà lórí prógrámù yìí lóòótọ́ ẹ bá mi kí wọn káàbọ̀ sí àárín wa. If Daddy Pastor Daddy Daddy- Rufus is here in the Daddy platform, Rufus. Daddy, you are sincerely welcome. Let Yeah. every one of Mo kàn us rí pé- welcome our daddy. ọkù Yẹmí ń kí wọn pé Daddy Rufus you are welcome. Daddy you are welcome sir. Daddy, we welcome you. ẹ pariwo Shout. ẹ bá mi sọ fọlọ́dùmarè. Let me tell God. ayé ò gbọdọ̀ gba ọmọ tọ́mọ mi lọ́wọ́. Enemy must not succeed over my children. ayé ò gbọdọ̀ gba ọmọ tọ́mọ mi Enemy lọ́wọ́. must not succeed over my ayé ò children. gbọdọ̀ bá ayé àwọn ọmọ mi And my jẹ́. children's life must not be ogun destroyed. abúlé wa ò gbọdọ̀ Or bá ayé the àwọn ọmọ mi powers jẹ́. of our village must not destroy the life of my ẹ̀yin ọmọ tẹ́ ẹ ti wà children. nílùú You yìí. children that are in this country, ogun abúlé. the powers of the village. ẹ̀yin ọmọ tẹ́ ẹ ti márì. You that have got married, ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ gbàdúrà I want yìí you to pray this prayer. bẹ́ẹ̀ ṣe ń gbà fáwọn ọmọ As yín. you are praying for your ẹ children, tó bá ṣì wà ní 35 those 40 that are 45 30, 40, 45, wà á máa gbà mọ́ tìyẹn you náà will ni. just praying that to Ha! yourself. ogun abúlé The wa powers of our ó village gbọ́dọ̀ gba ọmọ tọmọ mi must lọ́wọ́. not take the life, destroy the life of my ogun children. abúlé The wa powers of my village kò gbọ́dọ̀ bà ìgbéyàwó mi must not jẹ́. destroy my marriage. ogun abúlé The powers of the a village. rí i pé ìgbéyàwó ẹlòmíì ti ń tòrò. And we see that some people's marriage is getting good, well, a wá ti bọ̀dá yẹn and then they will put that brother a spell, bọ̀dá yẹn lọ ṣe ṣìnà and that brother will go and fornicate, olórí burúkú yẹn á kọ̀ dá lérú. and that enemy will destroy the household. kì í ṣe nìyẹn o It's not that person. wọ́n ti ṣiṣẹ́ parí They have completed his works, obìnrin ní akọ̀bẹ̀rẹ̀ ni and some women will just start, ọkọ dẹ̀ máa sọ fún. and the husband a might ní be tí telling, a níbi tí ẹ lè tí èké ẹ mọ́ I can't take it kí ló no fẹ́ more. fún ṣì. What hard with àwọn tó nonsense? bẹ́ẹ̀ tí ẹ wá ń The people gbòòrò that better you than outside, ìyá ló ń lọ jẹ. you are going to be wà á on rí the pé wèrè tá trouble. a mọ̀ tẹ́lẹ̀ You know that the madman you already know ó dájú wèrè tó mọ̀ lọ. is better than the ẹ madman you pariwo ẹ̀sọ̀ don't know. fọlọ́dúnmarè Shout God Almighty, máyì káyé gba ọmọ tọmọ mi don't lọ́wọ́ let the enemy take control of my máyì káyé mi ó children. bàjẹ́. Don't let my life be ẹ destroyed. jẹ́ gbàdúrà yé Father, orúkọ in the name Jésù of Jesus, yé God of ọlọ́run iná fire, ọlọ́run God of iná fire, God of ọlọ́run fire, iná mo bí Father, ọ ni by your mighty ayé power, ògbọ́dọ̀ gba ọmọ Holy tọmọ mi Spirit, lọ́wọ́ don't o. allow the enemy to take control of the life of my children. ayé àwọn ọmọ mi In ògbọ́dọ̀ the dín name bàjẹ́ of Jesus, my lórúkọ tí children's bàbá life tọmọ must tiẹ̀ not be mímí mọ́ destroyed. In ayé the ògbọ́dọ̀ name gba of ọmọ Jesus, tọmọ mi lọ́wọ́ my children wọn must ògbọ́dọ̀ not tọ́ be ọmọ mọ́ mi destroyed. lọ́wọ́ In the ayé name àwọn of mi ògbọ́dọ̀ Jesus, bàjẹ́ my children's life ayé must ògbọ́dọ̀ not bá be ṣẹ́ ìránṣẹ́ mi destroyed. jẹ́ My ministry must not be agbára destroyed. abúlé My wa land must wọn not be ògbọ́dọ̀ destroyed. gba Enemy ọmọ must tọ́ not lọ́wọ́ steal mi my glory. ọlọ́run In ìpè the àti má mighty jẹ́ name of kó Jesus, agbára every abúlé power and spirit that wọn shall ògbọ́dọ̀ come lọ́mọ my gbà glory, lọ́wọ́ mi Father, wọn destroy ògbọ́dọ̀ them lọ́mọ and put tọ́mọ them mi to lọ́wọ́ shame. wọn In ògbọ́dọ̀ the bá yé mighty ọmọ name
ọmọ mi jẹ́ ẹ̀fọn ayé ògbọ́dọ̀ mú ọmọ mi èdè ayé ògbọ́dọ̀ di àpò ọmọ mi èdè ògbọ́dọ̀ di mọ́ ẹ̀fọn ògbọ́dọ̀ mú wọn èdè ayé ògbọ́dọ̀ di mọ́ ẹ̀fọn ayé ògbọ́dọ̀ mú wọn mo pa ní àṣẹ ni ó yá darapọ̀ mọ́ mi ó yá darapọ̀ máa yí àwọn ọmọ mi ọlọ́run darapọ̀ Jésù Olúwa wa. Amen. Tí ogun abúlé bá fẹ́ ṣiṣẹ́. If the powers of the village is set to work, wọ́n á rún mọ́ nǹkan kan ni. they will attach it to something. Àwọn wo lógun abúlé yìí? Who are these powers of the village? A sọ nípa ogun ìpìlẹ̀. We are talking of the foundational problem. Òrìṣà ilé ìyá. We are talking of the family idol. Òrìṣà ilé bàbá. The idol that worship in our mother or father's Ó house. yàtọ̀ síra wọn. They are different. Òrìṣà tó ń sìn ilé bàbá ti yín. The idol that worship in your father's house, Torí wọ́n ń ṣe ọmọ ìyá kan náà ní ìyá àti bàbá because yín. they are not the same mother and the same father. Ó yàtọ̀ sórí ìta tó ń sìn ilé It ìyá yín. might be different from that they worship in your mother's house. Iyẹ̀pẹ̀ yẹn dà. Where is that sound? Bó mo gbé sí o. Ẹ máa gbé yẹ̀pẹ̀ jáde báyìí máa wò tó. Please bring out your son. Bring out your son. Bring out your Ẹ son. porúkọ ńlá àti Jésù. Call the name of Jesus. Ẹ kígbe. Shout. Ó yá rán iná lọ sí abúlé wa. Send forth fire into my village. Iná wọnú abúlé wa lọ Fire báyìí. go into my place of birth Gbogbo agbára now. tó ń yọ mí lẹ́nu Every níbẹ̀. power therein that's tormenting my Ó life. yá lọ fi iná máa jó wọn. Father, destroy them with your fire. Iná máa jó wọn Fire, báyìí. destroy them. Ó yẹ gbàdúrà yìí. Father, in the name of Jesus, God of fire, God of fire, God of fire, Father Almighty, Lord, I send for fire into my place of birth. Every power therein, every spirit therein, working against my life and my advancement, fire consume them in the mighty name of Jesus. Every power that resident in my place of birth, that working against my life, that's tormenting my life, that blocking my way of success, consuming fire of the Most High God, locate them and destroy them now in the mighty name of Jesus. I render the powers of my place of birth useless by the power in the mighty name of Jesus. I destroy their stronghold. I render their weapons useless over my life and my destiny, over my children and my wife, in the mighty name of Jesus. Yes. Fire of the Olúwa wa. Amen. Wo máa parí program yìí next week ní tí I bá will parí. conclude this program next week Tọ́lá gbọ́dọ̀ gbàdúrà. because we must pray. Láti 3 weeks ago, From about 3 weeks ago, ọ̀rọ̀ là ń sọ jù. we have been talking a lot. Laptop ti fẹ́ kú. Ẹ porúkọ ńlá àti Jésù. Call the name of Jesus. Ẹ̀yin tí ẹ̀ ní iyẹ̀pẹ̀ níwájú ilé Those yín. of you that have no sound in your Àwọn place, kan sọ pé àwọn ò rí iyẹ̀pẹ̀ níwájú ilé some àwọn. say there's none in their place of in the Gbogbo ẹ̀yin tí ẹ ní iyẹ̀pẹ̀. Those of you that can touch a sound, Ṣẹ́ni iyẹ̀pẹ̀ tèmi mo gbé dání this yìí. is my own. Ẹ jẹ́ porúkọ ńlá àti Jésù. Call the name of Jesus. Ọlọ́run mo iyẹ̀pẹ̀ yìí. Oh Lord, this sand, Mo connect ẹ̀ mọ́ iyẹ̀pẹ̀ ìlú wa. I connect it to the sound and the land in my place of birth. Èmi ẹ̀ mọ̀ bí wọ́n ń gbọ́ mi má lórí Facebook I don't know if you guys are still hearing me on Facebook. Torí gbogbo ẹ̀ ló silent yìí. Everything is silent. Tẹ́ bá ń gbọ́ mi ẹ ṣe yes o. If you are hearing me, just type out yes. Ẹgbẹ́ iyẹ̀pẹ̀ yẹn báyìí. Check out the sound now. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook. Those of you on Facebook Tí ẹ̀ ń type. and you are typing, Ẹgbẹ́ sí ẹsẹ̀ yín. just put it in your leg. Ẹ̀yin tí ẹ̀ ń fọwọ́ yín type. Those that use your hand to Ẹgbẹ́ type, sí ilẹ̀lẹ̀. put it on the ground Ẹgbẹ́ ẹsẹ̀ yín lé and lórí. put your leg upon it. Gbogbo ẹni tó wà lórí Facebook. Those people on Facebook, Àwọn tó wà lórí prayer line. the people on prayer line, Ẹ̀yin ẹ lè ṣe bó bá ṣe wù yín. you can do whatever you want. Ẹ lè fi ọwọ́ sí. You can place your Torí hand ẹ̀yin on gbé fún it. da. Ṣẹ́rẹ́ ìtẹ́ Or wà you lórí can- Facebook. Those of you on Facebook, Ẹ gbé iyẹ̀pẹ̀ yẹn sílẹ̀ lẹ̀. hold that sound on the ground Ẹ wá gbé ẹsẹ̀ yín lé lórí. and step over it. Put Ẹ your wá feet forúkọ over náà it àti Jésù. and call the mighty Ẹ̀yin name of Jesus. ẹ̀yin tí ẹ rí iyẹ̀pẹ̀ bù. Those of you that couldn't get the sound, Ẹ kọ orúkọ ìlú yín. write the name of your village Ẹ wá gbé sí ilẹ̀ lẹ̀. and put it in ground, on the Ẹ gbé ground ẹsẹ̀ yín lé lórí. and put your leg over it. Ẹ wá kọ orúkọ Jésù And now báyìí. call the mighty name of Ẹ Jesus. kígbe Ọlọ́run iná o. God of fire. Ọlọ́run iná o. God of fire. Ẹ jẹ́ káà náà gbé tiwa sílẹ̀ lẹ̀. Bàbá Jíbádé. Ọlọ́run ló máa jẹ́ ọ yìí. Wọ́n tètè yà bọ́. Bàbá yìí mara wọ́n tọ́jú fa. Wọ́n tètè yà gbé yẹ̀pẹ̀ sílẹ̀ lẹ̀. Ẹ porúkọ
orúkọ ńlá àti Jésù. Call the mighty name of Jesus. Mo fi ilẹ̀ iyẹ̀pẹ̀ tí mo gbẹ́sẹ̀ léyìí. I thought this sand that I put my leg Ó on. represent iyẹ̀pẹ̀ ìlú tí mo ti It jáde. represents the land and the sand of my place of birth. Gbogbo agbára ìlú ẹ dárúkọ ìlú Every yín. power in my place of birth Tó ń ju ayé mi lẹ́nu. that is troubling and tormenting my Bí life. mo ṣe gbé ẹsẹ̀ lé As iyẹ̀pẹ̀ I yìí. put my feet on this Ẹ rántí pé a ti bèrè iná o. Don't forget we have asked for fire. Karababa. Ayaba mo ní pé kẹ́ kọ orúkọ ìlú yín kẹgbẹ́ kẹjú sílẹ̀. Write the name of your village and place it down and put your feet on it. Ó yá bí mo ṣe gbé ẹsẹ̀ lé iyẹ̀pẹ̀ As I yìí. put my feet on this Iná kó sand, darapọ̀ mọ́. may fire Gbogbo àṣàsí àti ìlú wa. every spell and curse of my place Àwọn of birth, èpè ìlú wa. all the curses of my place of Mo birth, fi iná dá padà I send báyìí. it back by Ó yá fire. gbàdúrà yìí. Father, Orúkọ in Jésù. the name of Ọlọ́run Jesus, iná. Lord Ọlọ́run of iná. fire, Ọlọ́run Lord of iná. fire, Ọlọ́run Lord iná of bàbá fire, mo pa ní Lord of àṣẹ ni. fire, Ó yá bí mo ṣe gbé ẹsẹ̀ lórí ilẹ̀kẹ̀ yìí. Tẹ̀mí tí ọmọ àti ọkọ mi. Àwọn agbára tó ń yọ wá lẹ́nu láti ìlú Ìkòròdú àti Ẹ̀pẹ́. Orúkọ múlá àti Jésù. Gbogbo ẹ̀mí, gbogbo agbára, ilé ìyá mi sílé bàbá, òrìṣà ìdílé ìyá, òrìṣà ìdílé bàbá, ó yá lórúkọ múlá àti Jésù. Mo gbé tẹ̀lé yín báyìí, agbára tó ń bẹ níbẹ̀, ó yá mo tẹ̀ yín mọ́lẹ̀, gbogbo ìyá agbára yẹn, mo tẹ̀ yín mọ́lẹ̀ báyìí, mo gbẹ́sẹ̀ lé yín, gbogbo agbára yín jẹ́, gbogbo agbára àṣàṣe láti ìlú wa, ó yá lórúkọ múlá àti Jésù. Iná kó máa jó yín, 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 iná máa jó yín. Jésù Olúwa wa. Amen. Ẹ porúkọ ńlá àti Jésù. Call the mighty name of Àwọn Jesus. olùkọ́ wà tó jẹ́ pé There are some villages, wọ́n ní òrìṣà tó ń bọ nílùú wọn. they have an idol they worship in their village. So gbogbo ọmọ ìlú yẹn All the children of that village, agbára kan láti máa tẹ̀lé wọn a lẹ́yìn. power must be following them Tó máa around. máa yọ ajé wọn And lẹ́nu. that power might be tormenting them. Ẹni tí ò bá ní ìyẹ̀pẹ̀ Anyone that has no sound, ẹ kọ orúkọ ìlú yín. write the name of your village or your town. Ẹ jù sílẹ̀ lẹ́kẹ̀gbẹ́sẹ̀ lé. Put it down and put your feet on it. Ẹ Step wo on it. a máa gbàdúrà yìí ní next We week. are going to pray this prayer next week. Ẹ wá rọra da ìyẹ̀pẹ̀ tó kí family ní ẹ̀ dà pọ̀. If you're a family, you just turn it together. Tó bá tún di next week ẹ tún pín fúnra yín. And then next week again, you share it. Àbí kó ní kálukú tọ́jú ẹ̀. Or someone might take care of Ẹ máa it. gbúrò látàbúlé yín You wá. will hear from your village. Ẹ porúkọ ńlá àti Call Jésù. the mighty name of Jesus. Mo dúró sí orí ìyẹ̀pẹ̀ yìí. I step on this sand, Ó represent ìyẹ̀pẹ̀ ìlú wa. and this sand represents the land and the sand of my place of birth. Ogun tó ń ti ìlú wa jà ní. Every spirit, every problem that comes forth from my place of birth, Tí ò jẹ́ kí n gbádùn that ìgbéyàwó did mi. not allow me to enjoy my marriage, Tí ò jẹ́ n gbádùn àwọn that ọmọ did mi. not allow me to enjoy my children, Tí ò jẹ́ n ríwèé that gbẹ̀rù did gbà. not allow me to succeed or survive Tí ò my jẹ́ place ní of ayọ̀. birth, that did not allow me to have joy. Tó ní mo máa wá wòran nílùú That Èkó. say I will just come in vain as expected in Ogun Lagos. tó ń ti ìlú jà ní. Every power, that spirit that promised that come from my Tó village, ní mo máa wá sókè that òkun say I lásán. will come abroad in vain. Mo pa láṣẹ. I decree Ó yá iná kó máa rún dànù. fire consume Agbára òkùnkùn. the satanic power, Ìmùlẹ̀ òkùnkùn. destroy my life. Tó ló máa báyé mi That say jẹ́. will destroy my life. Tó ní mi ní gbádùn That say I ògo. will not enjoy my glory. Tó ní mi ní gbádùn That say I àjẹ́. will not enjoy my life. Tó ní mi ní gbádùn àwọn That say I ọmọ will mi. not enjoy my children. Tó láwọn ọmọ mi náà ò ní That gbádùn ara my wọn. children will not enjoy themselves. Iná o. Fire. Ó yá kọjá lọ sí Fire ìlú wa. go forth to my place of Mo birth. dúró sí orí ilẹ̀ I ìlú wa stand báyìí. on the land of my village right now. Ilẹ̀ ìlú The Òkòròdú àti land of Ẹ̀pẹ́. Ìkẹàgbé. Ó yá gbọ́rọ̀ Hear Olúwa. the word of the living Ó God. yá gbogbo iná ibi tó ti bẹ̀ jáde. Every evil power come forth from Ó that land. padà síbẹ̀. Ó yá go back Ẹ there. gbàdúrà. Father, Orúkọ in the Jésù. name of Ọlọ́run Jesus. iná o. God of Ọlọ́run fire. iná o. God of Ọlọ́run fire. iná o. God of Bàbá fire. mo pa ní Fire. àṣírí. Moi, Bí mo ṣe gbé ẹsẹ̀ sórí iyẹ̀pẹ̀ yìí. Mo dúró lórí ilẹ̀ Ìkòròdú àti Ẹ̀pẹ́. Gbogbo àwọn agbára ẹ̀fọn àti ètì. Eléyìí tó yọ ayé wa lẹ́nu. Tó yọ sẹ́nu mi lẹ́nu. Tó yọ ìgbéyàwó mi lẹ́nu. Mo dúró sórí ilẹ̀ òkè àgbè. Tó lè máa yọ ìgbéyàwó mi lẹ́nu. Àṣàṣì tó lè máa tibẹ̀ wá. Ẹ̀fọn àti ètì tó lè ti òkè àgbè wá. Láti yọ ayé mi lẹ́nu. Láti da ayé mi lẹ́nu. Iná máa rún wọn sàn. Iná rún wọn. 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 Mo dúró sórí ilẹ̀ báyìí. Orí ilẹ̀ ni wọ́n mo dúró sí o. Jésù Olúwa In wa. the name of Jesus, amen. Ogun ilé wa lé o.
Power of our household is strong. Ogun ìlú wálé o. Power of our village is strong. Olúwa dìde. Father, Ó tú wọn ká o. arise and scatter them. Ogun ìlú The wálé. power of our village is strong. Má parí ẹ̀ lálẹ́ yìí. I will conclude it tonight. Má parí ẹ̀ sí bíbá yìí. I will conclude it here tonight. Má bẹ̀rẹ̀ next week. I will continue for it there next week. Ìgbà tẹ́tẹ́ àti last week yẹn mi ò parí ẹ̀. When we were doing it last week, we couldn't conclude Mi it. ò parí ti last week. We couldn't conclude that of last week. Bó bá ṣe wọn náà ló ń ṣe ọ̀la yìí. As God places Ní àárọ̀ yìí bí mo ṣe jókòó síbí. as I wake up this morning and sat 5 down, a.m. ni mo jókòó síbí 5 báyìí. a.m. I was sitting down Ìgbà tó here, máa di nǹkan bíi 12. and by 12, Mo gba mẹ́sẹ̀gì yẹn I pé received a message òun fẹ́ ṣe ogun ìlú. that I want to destroy the powers Kí of ní the káwọn yẹn village. lọ bú iyẹ̀pẹ̀. That people should collect sound, Ọlọ́run gbọ́. God Ogun knows. eléyìí máa ṣe o. and this problem will be Gbogbo over. ogun ìlú Every power battles of the village tó ní ẹ máa wá that lásán. say you will come in vain, Ẹ ní rí kankan mú that you will lọ lé. not achieve anything, Ogun yẹn wó dànù. that power is demolished. Gbogbo ẹni tí ò bá gbọ́ programu yìí Everyone that had not heard this program láti ìbẹ̀rẹ̀. from the beginning, Ẹ̀yin tẹ́ wà ní abroad. those of you that live Mo abroad, bẹ̀ I yín. beg you, Ẹ lọ jókòó tì go í. and sit down and Kí ẹ tún gbọ́. Gbogbo tá a ṣe ní ìbẹ̀rẹ̀. everything we did from the beginning. Ẹ láti ṣe You have tí. to do yours. Ẹ̀yin tẹ́ ní problem. Those of you that have problem, Ìkan tàbí ìkejì. one or the other, Yálà lórí ọmọ yín. the other concern your Omi yẹn ṣẹ́ children, báyìí. that problem is Ẹ over. gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi. We are the word of the Bí a living ṣe God. parí lọ. As we are concluding, Bí a ṣe dúró sínú ìlú wa as we báyìí. are as we are standing in our place of Bí a birth ṣe now, gbé ẹsẹ̀ lé yẹ̀pẹ̀ as fún wa. we step on the land of our village now, Mo pa ní àṣẹ I decree ìbọ̀dé tó ń tì lú wa. every incident of causes from our village, Àṣàṣì tó ń tì lú wa. every spell from our village. Sàn. Amen. Ẹtí business yẹn ti collapse. In the name of Kọ́lọ̀ Jesus. kó ṣe tuntun fún yín. Amen. Kẹ̀rí àánú gbà. Amen. Pásítọ̀ tẹ̀ ń bẹ lórí aago. Pastors. Lórúkọ ńlá àti Jésù kẹ̀rí àánú gbà. Amen. Ìfàmìlíyàn kò di ọ̀tun. Amen. Lórí Ajíbádé. Amen. Bá a ṣe ń ṣe tiyín. Amen. Tá à ń tó ọ̀rọ̀ yín ká wa lára. Amen. Ọ̀rọ̀ tiwa náà kó ká ọ̀run lára. Amen. Ẹ tó máa bà tiwa jẹ́ kò ní pàdé wa. Amen. Àṣẹ ọ̀run gùn bẹ́ẹ̀. Amen. Gbogbo tí a nílò pátápátá. Everything that we require or desire, Kọ́lọ̀ ń jogún ẹ̀ fáwa may náà. God give it to us. Ayé wa ní débàjẹ́ o. Our life will not be destroyed. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Ẹ ṣe oore ọ̀fẹ́ bàbá. The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit rest and abide with us now and forevermore. Amen. Hallelujah mélòó. Hallelujah yìí máa ní pọ̀ngbọ̀n méje ni. Hallelujah will be powerful, will be serving. Ẹ dá síbí wa. Ẹ ju ẹ̀kọ́ ju kí ni ẹ̀sìn mẹ́. Hallelujah méje tó gbé náà rù. Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Èmi ò lè dókè gùn o. Olúwa fà mí dìde. Bàbá jọ̀wọ́ o. Olúwa fà mí dìde. Adáni wáyé mo ti dé. Olúwa fà mí dìde. Èmi ò lè dókè gùn o. Rárá bàbá. Olúwa fà mí dìde. Ọlọ́run wá fà mí dìde o. Olúwa fà mí dìde. Adáni wáyé o. Olúwa fà mí dìde. Ìwọ ni mo gbọ́dọ̀ lé. Èmi ò lè dókè gùn o. Olúwa fà mí dìde. Ìwọ ló fọ́ Ẹ́sítérì dìde. Ẹ̀rù lásán ni tó dáyà ọba. Ọkùnrin etí odò Bẹ́sáídà o. Agbára rẹ ló gbé dìde. Lórí akéte àìsàn ọdún méjìdínlógójì. Kò sóhun tágbára rẹ kò lè ṣe. Bàbá wa gbé mi náà dìde. Báráyé má fi mí ṣẹlẹ̀ yà mọ́. Jésù wa gbé mi náà dìde. Báráyé má yẹ̀yẹ̀ mi mọ́. Adániwáyé wá gbà mí. Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Ìgbédìde àtòkè wá ni mo fẹ́ o. Èmi ò lè dọ́dọ̀.
gbé o. Mo sádìyà mo mọ̀ pé o lè ṣe é. Mo ti sáré síwá mo ti sáré sẹ́yìn bàbá o. Mo lọ sókè mo lọ sódò òfo ló máa já sí. Mo wá rí i pé ìgbédìde tòótọ́ wọn rẹ̀ ló wà o. Èmi ò lè dágùnkè o. Láì sí àtìlẹ́yìn rẹ̀. Bàbá fàánú gbé mi sókè o. Ẹlẹ́dàá ọ̀run ohun ayé. Olúwa fà mí dìde. Ọlọ́run Abraham, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù. Bàbá fà mí o, fà mí. Èmi ò lè lọ́dẹ̀. Fà mí lọ síbi tó ga tó ga. Olúwa. Ẹ máa wò mí ọ̀tọ̀ ni wọ́n tí mò ń play ọ̀tọ̀ ni wọ́n tí mò ń jó sí. Kì í ṣẹgbẹ́ ọba kọ́ba, kì í ṣẹgbẹ́ ọba kọ́ba, àwọn ìwọ rèé a máa ṣe nǹkan o. Adé yìí náà ládé rẹ̀. Ta ló lè ṣàkàwé? Èmi ò ní àkàwé Jésù. Amen. Akọ́jà ṣẹ̀dá bàbá àgbà ńlá ni nínú ogun bí ìyá níwájú rẹ̀. Ọlọ́run tí ò lè kejì. Èmi ò ní àkàwé Jésù. Lójú sí àwọn tẹ òkú mi ó sán lọ́jọ́ nípadà sẹ́yìn. Èmi gan sí òun. Wà á rírì ìwọ ilẹ̀ níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù. Àrùn jẹjẹjẹjẹ ọba ayérayé. Èmi ò ní àkàwé Jésù. Ẹ ṣé o, ẹ kúkú jó tó dàárọ̀. Ẹ ṣé ìdẹ́kù pẹ̀lú mi yìí. Ẹ ṣé ẹ kú jó. Hey. Gbogbo àgbáyé o, tí a kò tí ì tìtẹ́. Ó dàárọ̀. Ẹ jó. Mọ́mí Alice ní Bọ́lájọ́ ń jó. Ó dàárọ̀ o, ó di next Monday.
Oh, good night.